Happy birthday to you, Baba. Happy birthday to you, Baba.
Thank you.
si mario doni le gogo motu ni moso kasa omo woni do gogo motu omo ni basa ke lo ke omo ni moso omo omo oku orire oni omo omo na wa ji lo omo omo pa yo Baba gao ese woli meje oni ki baba ese oba olojido oni ki baba ese o babi ade olopon yo to pe aluko oni ki baba oni ki o baba temi ase pupo dun laye to pe o ade e mo baba nu oni ki baba oluwa lo kokori to pe ade e mo ba ni baba babi borode eju olodumare baba ojuru won ti ki baba pe o ku orire glorious omo ade bayo won ti ki baba pe o ku orire yemi o ade ola won ti ki baba pe o ku orire eh aki o baba I am Battle Queens in action. Yeah, we want to wish our father happy birthday, Prophet Sam Oluwalo. Fanuba ye mi demu wa iyan baba Olorun mi iyo to ye o Ido fanuba ye mi demu wa iyan baba Olorun mi o ku ise o baba Ido fanuba ye mi demu wa iyan baba wa iyan baba Olorun mi baba o ye baba o ji se ade o olojide o to lori won ni ki baba gbogbo iko ati riju omo woli won ki baba asiko partnership won ni ki baba se awon to ye meku ada ni moko awon tado ada ni moko awon ti badan ada ni moko awon ti kaja glorious generation awon toko tun se won o gbe yin o gbe yin awon toko bo won ki baba awon ti fela won ki baba loke o ku ori happy happy birthday shiba baba mi o emi omo ada ni waye mo ma ki baba baba mi o happy birthday to you my baby really happy birthday soro anu lo soro ore ofe lo soro agbara re mama ko anu lo soro daju anu lo soro ore ofe lo soro anu lo soro ore ofe lo soro agbara re mama ko anu lo soro anu lo soro lori ise yi anu lo soro lori aya re sa anu lo soro lori awon omo re ọlọjọ ibi oni aba odupe baba ni a se pupo asopolopo odun laye happy birthday emi e a se pupo anu baye mi demo wa iyo baba mo wa iyo ọlọrun
evangelist si agbaye prophet oladeji oni kinki e mi si kaya prophet adeyemo o no oni ki e dada ati prophet kijon bi wale won ni wa se ku bo laye ido fanu baye mi demo wa iyo baba Oni kinki e, oni ki e dada, bada twist. Awa no anki e, sile ko ba la ki e ba. Oni emi a se pupo laye. Happy birthday, emi e a se pupo. Oni to fa no ba ye ready lo wa yo. Olorun o, oku ise o baba. Baba Bonajis, oni kinki e dada, gbogbo ti esi agbaye na, oni kinki e, oni happy birthday, emi e a se pupo o. Oya, ido fanu baye mi demo wa iyo baba. Adupe olowo Olorun mi, iyo boya. Ope lo yo. Ido fanu baye mi demo wa iyo baba. Oso mi o ta mu wa fun bi o so pe, ye. Oku se o baba. Lori ranse Olorun baye mi demo wa iyo baba. Olorun mi iyan goye o ido fanu baye mi demo wa iyo baba Olorun mi oku ise o baba mo ki oba orun kaakiri gbogbo agbaye nibi ti e ti ni ore ofe lati ma wo mi mo gbe Olorun ga Olorun to ni agbara Olorun to ni gbogbo ogo Olorun to ni ijoba lowo Oun ni awa gbega ni wakati yi mo de ki gbogbo wa bi a tin wole sori platform yi mo so fun yin lana wi pe 2 hours program ni ani ni oni a ma pari ni 12 lagbara Olorun a ma se mo fe ba yin so awon ijinle oro kan o de ma wu mi ki e teti lati gbo ma se a message yi bo tin wole ku ti a ki nsoro debe yen gan lo ye ki gbogbo yin binu yin se ndun si wa lati bi ojo meji meta lo ye ki gbogbo akati ma share message yen be de se share loruko Jesu Oluwa a o ri anugba iyanu Olorun yo de fara lori aye emi ati eyin loruko Jesu Oluwa yo dara fun yin ka to lo be yen bibeli o je kin kankan ye ni ti mo de fe ma gbianju lati ma fogbon balance e die ni theology akeko kan sugbon mi o ni so ipari e mi o ni so nkan to sele nbe a kan so die nbe a de kuro lori e ohun akoko ti mo fe so ni wi pe Jesu mu adete mewa larada eyo kan o wa pada wa o wa dupe ninu mewa eyo kan pada wa Jesu wa beere lowo re wi pe awon mesan ti o kuda okunrin yen bi obirin ni o lohun ri won mo o ri ara re o mo pe ohun na wa dupe ohun gbogbo ti eyin eniyan se fun mi ni oni o po mo fe le so pe o po ju because mi o mo nkan ti mo se ti mo fi deserve awon nkan ti o to ru nkan ti gbogbo yin se fun wa ejo ti e ba gbo wa je ki mo boya e gbo wa o loruko Jesu Oluwa yo dara fun yin so mi o ni so pe nkan ti mo se ti mo fi deserve iru ona ti eyin eniyan se elomiran gbe photo wa elomiran ko orisirisi awon epistle orisirisi awon ministry orisirisi won ko won dupe pupo so mo dupe lowo gbogbo yin patapata mo dupe lowo yin pataki julo eyin kan na mo ba yin sere lana labi loru mo ni mo reti cake yin o pe gbogbo eyin pe mo ba gbogbo yin soro inu mi dun pupo bi opolopo wa bi asese ti eyin na celebrate Olorun ninu aye wa nitori pe
ni o mo ye eniyan ti mo le daruko ni mo se ko gbogbo yin po eyin orisirisi country awon ebi wa ninu oluwa lorisirisi awon miran ko ra jo papo sinu yara won celebrate wa awon London kan won fogbon ko ara won papo won celebrate wa nbe adupe lowo yin awon kan celebrate wa won ko ra jo papo na ni Germany won celebrate wa awon kan ko ra papo ni Italy won celebrate wa awon kan ko ra papo ni France won celebrate wa eyin kan na celebrate wa lati America be na ni opolopo bi e se celebrate wa ni Nigeria be na ni opolopo individual ti e celebrate wa so mo wa ri wi pe eyan melo ni mo le daruko ninu eyin eniyan won yi ti ba ni ki ma daruko eyin eyan ni America London France Germany Italy ma se awon eyan idi ni pe iru awon to ye ki daruko mo le ma le ori ofe lati le da oruko won so ni mo se n ko gbogbo eyin ti e wa ni oke okun mo ko gbogbo yin papo mo dupe pupo lowo yin emi na celebrate olorun ninu aye yin mo wa so tele o olorun ti o pe mi ti e bu ola fun loruko baba tomo temi mimo ni gbogbo ibi ti e ba ti de laye olorun yin a ma sileku anu fun yin eyin to je pe message le fi ranse eyin te ti e tun fi cake te tun fi ranse si mi eyin to je pe isele pe mi orisirisi ona le gba fi celebrate olorun ninu aye wa ohun temi na so sinu aye yin ni wipe ojo ayo ti aye ro pe ko le waye fun o ojo ayo ti aye ro wipe won ti so di ogun mo olowo po le lojo ayo ti n ba le lojo ayo laye loruko baba tomo temi mimo omo re ma ni ojo ayo iwo na ma ni ojo ayo yo dara fun yin so e ma binu tori pe e je ki n se beyen a ki n to a ma ki n to pari e ki ma extend your ope mi si gbogbo glorious generation partners eyin te wa ni abroad so fun information fun eyin omo glorious generation eti teti mo bi a se n pade pelu adua ati evangelism ti a ma n se lara yin ti wa la America eti eti wa nbe ki n se pe ise wa nbe eti wa nbe so eti wa ni Canada so but ma announce number kan so boya eyin bi merin to ku ti e ma n fi atejise ranse pe e fe darapo mo glorious generation partners to mo so fun yin mo ni e ma feel form mi o so fun e pe oluwa wi o somo pe ilu ti o ba ti si ofi e se o si nbe so ko ni le dola ko so pe a se la force re si inu re rara o emi ki n fi pa se ohunkohun so eyin ti e ba wa ni Canada and US ti efe wa lara awon glorious generation partners but wa send email e pelu mail pelu number e wa send e wa le send form yin wa le send e si yin ori ibi te ma send number yin pelu email yin si number yin mo fe pe si yin eyin te fe join glorious generation partner ni America tabi Canada nitori pe loni by the special grace of God ikalara awon partners wa to wa ni America awon lo ma je coordinator and chairman ti America awa ni chairman patapata to coordinate gbogbo e glorious generation partners worldwide ti o head gbogbo won patapata ṣugbọn ibi kibi ta ba ti wa a ma ni awon olori sibe ti won wa ni under oga won patapata so eni ti o je lara awon partners wa ta ti pe ni odo wa ti a de ti gbadua ta ti foro won tori a ni partner to se die na America nigba kan so but eni ti a ti si adua ta woju oluwa le lori ti o ma je adari wa ti o ma je glorious generation leader ni leader ni chairman won Nigeria lo wa ṣugbọn ko si gba ti kin kaakiri si America Canada London so gbogbo ibi na lawon na ni ori ofe lati de lati ma visit awon eniyan so baba egbon wa brother wa brother Adisa ni America awon ni won ma je leader glorious generation partner bi o ti je pe eni tele ni Oluwa lo glorious generation foundation
eni ni ba lo se mi fun birthday wa ṣugbọn tori awon idi kan mo suspend e di igba kan so but mo wa fe se ti America and Canada ikona lara awon sister wa to wa ni partners wa ko to di po Olorun gbo adura re na ko na to relocate si Canada sister Adiola ni Canada iyen lo ma represent glorious generation leaders ni Canada so when North America e wa ma jo se pade papo mora bi a se ma nse to ma ta ma nkanra wa gbogbo enu won ti mo so iwo to wa ni America and Canada ti e tin send the messages lori Facebook pe fe join ati be be lo ta down tori wi pe a ma nfi oye Olorun si ohun gbogbo ti a ba se Oluwa oni ko darapo mi o de pe oruko re pe dandan ko join ni wa because only rule and regulation loruko Jesu Oluwa yo dara fun wa number to ma fi mail ye ranse si oni 070 36 73 94 32 070 36 73 94 32 fun eyin te wa ni Canada ati America eyin ara London e ma worry mo ti gba adua si Oluwa lori oro teyin ti London ati America London ati Germany pelu France eyin te ma head actually mo ni awon glorious generation partners si London but I know where awon ti mo yin fi sinu adua ki mo eni ti Oluwa ba ma mu fun wa ti o je leader fun wa ni London Germany pelu Spain bakan na pelu France loruko Jesu Oluwa yo dara fun wa so ke eyin yen ke send mail yin leyin ti America and Canada ke send mail yin si number ti mo pe yen pelu phone number yin gangan loruko Jesu Oluwa yo dara fun yin now ki wa tesiwaju mo ki gbogbo glorious generation partners eyin ti e wa ni abroad loruko Jesu Oluwa yo dara fun yin o ope mi o tun lo si odo head glorious generation partners to je chairman wa worldwide mo dupe pupo lowo yin bi o tile je pe oni oju mi le gan die o emi fara mi mo pe olojo ibi ni mi loni sugbon mi ti ewe loni de bi pe eyan le so fun e le ri mi kin yarun mi o sugbon otito ni mo so fun mi o le kan so o tumo si pe mo ya imi soto fun awon kankan ati awon kankan ati idikan ati imiran so but bi mo se doji eyin glorious generation partners to sibe e papa lo ogbon fun mi lati wa mi debi ti mo wa pelu awon orisirisi so loruko Jesu Oluwa yo dara fun glorious generation partners ilu Akure mo dupe lowo yin gbogbo yin patapata ati the deputy chairman ni ati chairman mo dupe pupo pupo ni owo yin mo dupe lowo Olorun lori igbe aye yin eyin glorious generation partners ilu Akure eyin ti ilu Eko lapapo ti chairman yin ti o je adari yin le lori to cha coordinate gbogbo e mo dupe pupo pataki julo eyin glorious generation partners Lagos chapter eyin na ni head wa mo dupe pupo lowo yin fun ohun gbogbo ti e se loni e ya mi lenu n te de se ju ni pe ajo gbadua e so adua yen o pe mi so awon keki ti e de se wa mo dupe pupo lowo yin gbogbo eyin ara mi now e je kin wa lo si odo gbogbo lori emi ti Olorun ti lo wa fun ni oko ojokan ni Olorun gba lo won fun wa gbogbo yin le celebrate wa mi mo ye yin ti mo le daruko tan tori ti ba ni ki ma daruko yin ile ma su o ile o de mo sugbon sibe sibe ma dupe pupo pupo lowo Dr. BC Alawiye Aluko pelu igwe igwe mi mo dupe pupo lowo yin e mo gbagbe awon na na fun mi ni ambassador of peace ni fun Dr. BC Alawiye Aluko mi kini won ambassador of peace na fun Oluwa lo ni igba kan nigba kan mo dupe pupo lowo yin pe bili o ti e wo ṣugbọn awon eyan ti won pe mi lori nkan ti Dr. BC Alawiye Aluko se o jọ mi loju pupo pupo mo gbe Olorun ga
lori aye Dr. Bisi Alawiye Aluko won ya koko sile lati fi celebrate Olorun aye but abase do won na na celebrate ebi ni won emi na o le disone won awon na o de ni disone mi because mi o fi won pa mo je ka awon eyan mo pe ebi mi ni won woli won ni mi so gbogbo e ni mo fi sita ti mo fi je ka mo so awon na o fi mi pa mo won ri wi pe mo se emi na se fi yangan ni awujo mo dupe pupo ni owo yin loruko Jesu Oluwa yo dara fun yin o ore mi ti o je ore mi ma npe dada ma ni ore mi o na ni woli mi yen ni anointed glorious Adebayo ara awon olorin emi ni orile de Nigeria o pe ti an ti ma celebrate wa bo pupo pupo mo dupe lowo yin bakan na ore mi ni ṣugbọn baba lo mo npe ni ani mentor ani baba ohun ani woli ohun eni yen ni mo pe wi pe omo adani waye you are wonderful mo dupe lowo e mo emi na de fi dagbo ina loju wi pe ori ofe ti olorun fun mi lati ma lo laarin gbogbo yin a n gbadura fun ore ofe yen si lati tubo le tubo ma wulo fun yin si bakan na mo dupe pupo lowo omo adani waye gbogbo won e ri orisirisi orin tan se tan fi akoko won sile lati se mo dupe lowo yin ke ma lo si odo Yemi Adeola to je head choir wa patapata be ni ti abani combine program ni Adami Mogo lady evangelist Yemi Adeola my sister you are wonderful oko Yemi Adeola ni assistant chairman fun glorious generation ilu Akure ohun ati oko e won ni gbagbo pupo ninu ipe yi emi na o den mi gbe yin pamọ ni yen Yemi Adeola ati oko e you know always I always celebrate you and your husband Olorun mo pe mo feran yin eyin na de feran mi so mo dupe pupo lowo yin fun ohun ti Yemi Adeola ga korin wa ti o se bakan na awon omo mi mo dupe lowo won Arambada Twins ni ilu Abeokuta Arambada Twins abi ni ilu Sagam awon omo mi meji tan korin bayi awon na ko ibi efanu maye mi de mo wa yin o baba this awon omo woli won wulo pupo won bu ola fun olorun pupo nu aye wa olorun a bu ola fun yin o mo dupe anti mi Kelly Ologo Ara iwo mo wi pe always ti o ba ti ri olorun tori Dr. Bisi Alawiye o mo pe mo ma wa legbe re na always mo dupe pupo lowo e Kelly Ologo Ara lati Gbogbada ti gbogbo eyan eyan mo si mama Sars gbogbo yin ni mo mo se le sotan everybody she surprise o omo omo mi kan ninu Oluwa ti mi ogudo salai mo so gbogbo ori ofe to ni lo fe fi celebrate ni na ninu aye wa ko nla ni mo pe ni Rose Agbo Cherry you are so wonderful my sister oye Olorun so Olorun mo ju e da lo so won na si mo wi pe oni baba kan ninu Oluwa o de mo pe mi na odi so mi ri gege bi baba mo ki gbogbo yin so mi mo mo sha se le ki gbogbo yin tan ki wa ma ki Elisha Akintunde Olorun ko so be iwo o ti e fi wa na pamọ anu orin re je ka mo wi pe Olorun lo wa na fun ori fun ori ofe die ti Olorun fun fun wa awa ori yen gege bi nkan ifi sogo ṣugbọn awa mo wi pe Olorun gbe imi ati re pade ara eni ti Olorun ba ran si o nti mo an so nigba gbogbo niyan eni ti Olorun ba ran si o oun lo ma fi jise loruko Jesu Oluwa e o ra anugba e o de ri ori ofe Olorun ati leyin Olorun abami duro ti aye yin ni oruko Jesu now mo ti ora two ni ori e gbogbo glorious generation choir mass choir ilu Ado Ekiti ilu Akure Ogombo Ikotun ati bebe lo mo dupe pupo lowo gbogbo yin gbogbo awon general overseer ti mi o le ma daruko tan ti e celebrate wa lati lorin awon baba alabi amo bo ni ki se pe ore mi prophet father iro lati Kwara
gbogbo yin patapata mu dupe lowo yi baba alabi amo lati lu akure ati be be lo ti gbogbo yin gbogbo eyin ta jo lo sinu oba wole ataji rere ni baba jide ta jo lo be bo yin te celebrate olonu aye wa ateyin oga mi te je senior wa ti e ti jade ti gbogbo yin celebrate wa loni omiran gbe photo wa gbe photo wa mi te mi mo le gbe photo mi gan si mo lori e tori gbogbo yin lo ti le ti dabori be mo fe ko yoruba die kin kan fi dupe lowo yin sugbon ori be ti kunta mo ri be ni ri ka so ni mo se ni ki ku lo opportunity yi lati dupe lowo olorun ninu aye gbogbo yin ni mo ki patapata e se ni o le gbagbe yin ota won kan na to wa ti mi o gbudo sai mo daruko ni won ba gbo awon baba mi alase ijo apostolic christi mo dupe pupo cac news mo dupe lowo yin o won gbe itan aye mi die lori cc news won so die birin ajo ipe ni se bere won je ki awon eyan ki won mo birin ajo se gbe mi de ori oke anu erio pelu ese ririn lati ilu lesa de erio gbogbo e ni won so ninu news yen loruko jesu oluwa yo dara fun yin bakan na ni mo ki gbogbo awon olubasisepo omi ni ilu ikeji ara keji ti won celebrate olorun nu aye mi assistance coordinator mi to je Pastor Friday Adansin mo dupe lowo yin o pelu eyin ati dile yin mo de dupe lowo Olorun lori gbogbo eyin olubasisepo wa patapata Sunny Lomosun loni so mo dupe lowo yin o gbogbo ati an security baba camp manager bakan na Pastor Adesoji mo dupe pupo lowo yin baba wa General Evangelist Christ Apostolic Church mo ri message ti pi eyin ti o send si mi on your behalf mo dupe pupo thank you baba baba mi Gideon Obiwale mo dupe pupo fun ipe ti e pe wa ati be be lo tori ti aba daruko eyin baba won yi ko ma ku die ka to tori pe gbiyanju miran 20 missed call ni mo ri lori phone mi tan fi afi npe tan ti mo iru ojo imi baba oyibo ni ohun raye jole ni moju so ijo ti baba jo lori orin awon ma ramba that is odun to koja ni won jo ijo yen loruko Jesu Oluwa yo dara fun yin bakan na mo dupe lowo emi a ma pe ni baba mi ohun na ma pe mi ni woli mi o de je ore mi mo je woli won awon je baba mi o si je ore mi ohun ni ti a ba so pe oro eyan meji yi ara won lati jo gbadua tabi lati jo bara so damoran prophet ade ologbon yo you are wonderful o show mi dada o mo wa mi ni won ba ti won ni ore ofe ba kan na ni mo dupe lowo kainde mi se an pe baba oyibo bi omo meji kan o pe kan ni kainde ati taye so emi ni taye kainde mi o na gbianju pupo prophet bo la se pe olutope adeyemo mo dupe pupo lowo re ati bere dada a pari dada prophet oloyede mo dupe lowo yin ore mi wole borode iyen lo ti e mo mi ju dada o mo mi ju mo dupe pupo lowo re ise pupo sarah praise lati abe okuta you are always celebrate God in my calling loruko jesu oluwa yo dara fun o lati ilu abe okuta sarah praise o na ara awon olorin emi ni gbogbo awon eyan won yi ni won ya emi soto lati fi gbe olorun ga ninu aye wa loruko jesu oluwa yo dara fun yin mo dupe pupo lowo ore mi lati ilu ilorin prophet yerokun gbogbo won yen mi le sai mo dupe lowo gbogbo yin e se pupo ati bawun mi wa le sai mo dupe lowo gbogbo pastor mi mo le ma le daruko awon evangelist wa o but gbogbo awon ton head pastor wa church wa ni orile de Finland ti lady evangelist Bukola Omodona ti won se to je pe awon ni adari wa nbe ti won ba wa pastor ijo wa ni Finland lady evangelist Bukola Omodona mo celebrate grace Olorun ninu aye yin loruko Jesu Oluwa yo dara fun yin oga wa ti o dagba julo laarin wa baba wa oto lorin mo dupe pupo lowo yin fun ore ofe nla ti ajo rigba gbogbo te se fun wa baba oto lorin ni eka ijo wa ni ilu Akure loruko Jesu Oluwa yo dara fun yin baba wa
o ni kin se pe orufo e ma sapa mi lori o aso ni bare ayo mi beji mo dupe pupo lowo yin barista Anthony Oje ti ajo bere ministry yi gan lati le wa ti olorun de nlo won fun wa na ni ilu ogbonbo pelu prophet aso ni bare oye bola ati barista Anthony Oje mo ki gbogbo yin o mo dupe pupo lowo yin fun ore ofe nla ti ajo ni Peter ni evangelist Peter lati Ikotun evangelist Gatunde nilu Ado Ekiti gbogbo yin patapata ni mo ki gbogbo awon media crew wa patapata ti Yemi Roda Yemi ti o head won mo de ki PA mi brother Deji Ogunbusuyi mo dupe pupo lowo re you are so wonderful omo iya gidi ni oloto omo baba gidi so gbogbo yin ni mo ki patapata ati boda to mi sin mi to mi sin ko so to n je ke ri mi wo ni gbogbo inu akoko yi so ohun lo lo for ban lead media ti ko ni arin iseju ti mo wa but mo mo pe siwaju siwaju si e ti bo ma gbadun olorun ninu aye ra to mi sin kan lara awon media wa na mi se pupo bo e mo dupe lowo yin awon kan wa nu bi mi o le ki won won set mi awon family mi aye awon idile mi mo dupe pupo lowo idile wo le alo mo dupe lowo yin pupo pupo da bi pe won ni volume tabi o soro lodo nitori mo re nikan to so volume so now eyin idile wa idile wo le alo gbogbo eyin omo mi eyin aya mi mo dupe lowo yin o e se tori pe ti mi ba so wonderful wonderful ti e se fun mi loni o lagbara e ti surprise fun mi mi wa se mi iru e ri o la mi mo se lebun wo ni to mi o sun lati ana ti mo ti pari iso wo sibe sibe won pada set mi won mu mi mole won wa kon fere ji mi emi o de ma like iru awon kan ba won e sugbon won se aka mi mo pe odun ise pe a fe munu baba oga e kuro be yen o so pe won fe mu inu wa dun a de gbadura pe won de se gbogbo e fun wa loruko Jesu Oluwa yo dara fun mo dupe pupo pupo lowo idile alo patapata ati eyin ara mi lati Ibadan eyin oga woda awon woda tan jo set mi ati iya Ijisha Sunny chief and chief driver mi nigba gbogbo you are wonderful to me ti mi ba daruko gbogbo eyan ti mi daruko re ese wa nbe so mo ki gbogbo yin ejo gbogbo yin patapata ri pe mo ti ko yin papo lekan mo ti ki yin papo aye ti mi le ranti ejo mo ranti yin ṣugbọn tori akoko loruko Jesu Oluwa yo dara fun wa now eyin eniyan emi fe ba mo kan fe gba yin niyanju because akoko ti ba n soro Olorun lo ko le to fun mi lati soro point aye mi o tobi pupo debi pe ko si ye iseju tabi wakati ti mo le fi sota oh temi tope alade wura eje Jesu please mo dupe pupo lowo re mo dupe pupo pupo ikan lara awon akorin emi ti o na lori ofe die ti Oluwa ni fun lati celebrate wa dupe pupo lowo yin o loruko Jesu Oluwa yo dara fun wa asola lori gangan lati lu Akure omo wole Oluwa lo ni o na se won ti o le se won ki wa fun program ojo ibi wa loni adupe anti mi Tolu Adelegan ni ilu Akure mo dupe pupo lowo yin akorin emi na ni gbogbo yen patapata gbogbo eyan akorin gbogbo ti ejo e ma binu ti mi o le ma daruko tan ti e bu ola fun Olorun de ori dari teriba ohun gan na o fi voice note nipasẹ awon omo partner ni kan o se o korin abo iseju kan na o ko fun wa lati fi gbe Olorun ga lori aye wa e se pupo mo dupe lowo gbogbo yin patapata o a ma rire bara wa se ijoba orun ni re onigbagbo ko ni boson mo wa lowo e je ka lo sinu bibeli ki kan mu kankan jade ninu iwe Psalm 118 ko ti n se adua si omi o di a ma bere adua si omi laipe o very soon o mo fe gbe oro wonu e ka le gbadua Psalm 118 verse 22 and 23 o ni okuta ti awon omole ko sile o si di pataki igun ile egbo okuta ti awon omole won ko sile won ni o wa di pataki igun ile kini igun ile ni ibi ti o gbe ile duro
igun ile ni bi to ma ru ile igun ile na ma npe ni pillar pillar igun ile na ma fi we pillar so pillar lo ma ru eru deck o le duro lai si pillar now o tumo si pe okuta tan fi le yen won de nko ile ko si bi eyan se le fe ko ile ti o ni nilo pillar but won won fi pillar yen sile se mo pe ile ti o ba ni pillar wiwo lo ma wo ti o ba ni nkan to le so papo to ba pe yo crack yo wo nitori pe igun won ma fi dile mu ni igun lo ma so le papo lai si wi pe igun o ki sinu ara ko si bi igun ile se le duro bibeli wa wi pe okuta ti awon omo le ko sile o ni o pada bi igun ile ma so awon ididi e ti okuta yi se di igun ile fun yin ididi ti okuta yi to se pataki to se di igun fun ile o wa je pataki nibe kini pataki yen tumo si o wa di eni ti won le recognize pe okay lagbaja yi lo di bibi mu lagbaja yi lo di bibi mu idi to ki ri be ni wi pe o gbe ara re ko kokko fi ara re o gbe ara re pamo bi ohun elu alai lagbara awon eyan wo pe we o se jegejege ko wulo won sa soto ko de se se kan ma nilo re awon nkan kan je kan gbagbe okuta yen 1 o le je pe idoti to wa lara e 2 okuta le wa ki yebe die koro ni si ara okuta yen so to okuta ba wa wa lara e ti yebe ba wa lara okuta won a ma wo pe we eleyi o se standard okuta won le gbe si ebe awon kan won yi na lo wa ninu aye opolopo wa ti won se ro pe awulo awon nkan kan wa lara re to yi oka bi egan ati ikoro bi amubo bi aseti bi pe keyan mo se wahala ki wahala re ko mo yo ti abi eni to ba nse wahala ti wahala re ba yo aye ki tete ka won si o le je pe nkan ti o je ki aye ko fi o se igun ile niyan ile oko opolopo awon nkan kan lo nla koja iyawo abi boya iya oko tabi baba oko won wa le ma frustrate e pe to nitori pe boya nkan kan je bi erofo tabi bi idoti to iwa nu aye won ile taoti won ile mo wo bi pe o wa relevant nitori wi pe won ti ri obi pe o se pataki sugbon tele kan to mu o kan to gbe oyewo won mo pe nkan kan wa ninu re sugbon egan die to wa wa lara re yen to bo o ogun to fogbon bo wa eleyi le fa ki a ma ni ori ofe lati le je ka tete wulo nibi to ye ka ti wulo so idi ni e ti mo se ma so nigba gbogbo wi pe ogun gbudo se fun o ogun gbudo se femi ka ba le je pataki ni di igun ile nibi yan ti kan ba sile won ni okuta ti awon omo le ko sile won ni o di igun ile now e je ki mu itan kekere kan eyin iya ti e ma n fe gbe omo yin danu ma share message bi o tin wole o eyin iya ti e ma n fe ju omo yin si gbo to je pe ti omo yen ba mu siga to mu gbo to n kegbe kegbe e tun ma wa wo wi pe to o ti pari fun e bi sonu omo yen e wo pe boya omo yen ko le wulo mo se ri lumi be te ba wo se e ri pe mo post awon photo kan photo aye atijo to ti pe te ba lo woju mi emi ati ore mi kan sere laaro yabi lana won a ni ah oni prophet oni oju yin oni oju innocent ni o ah mo ni kina pe be o loju yen o lo joju eni ti o ti oni wahala ah mo le mi na o so ni wahala o lo mo o ni sugbon to ba ti debi keyan koju ija si esu o ni baba la oni wahala ni yin o ni sugbon to ba bibi pe teyan ba ba yin rin ko le mo ru ipo tabi aye ti e wa now o wa woju mo ni so roju mi re mo ba ri pe oju oni ba o loju yin o joju pog ko jo oju ipata ko jo oju eni ti o ti je alai gboran ri pe oju yin o ko jo pe en to ba ri oju yin e pe bo se ri nu awon photo e pe won wa wo igba awon ile te ri post sinu e now iwa ti mo wu eyi te ba je te ba wa je bi omo idosi ibi kan wa ti mo ti lo ma n se crusade tele ni ilu mi ko to di wi pe ibe o gba wa mo school meji ni mo ma n lo papo to ba n koja ni Ido Ekiti mo ki awon kabiyesi mi mejeji ti idi ti mi o se ti ki won lekan ni wipe mo mo boro ma debe mo ki kabiyesi olojido ti ilu Ido Ekiti
ati olori ki ade o pe lori o ki bata ko pe lese ah message yi mo kokko ri moju bako na baba mi ah oba onikun ti ilu temi dire ekiti oba onikun ti temi dire ekiti ati an kabesi kabesi gbogbo ti e fe olorun ninu ife wa gbogbo yi ni mo ki mo de ki baba to bi olu alo ati iya olu alo na lekan si mo ti pa gbogbo yin po gege bi idile mi lekan loruko jesu oluwa yo dara fun wa now ibi school yi bo ba lo abuja to ba ti gba corner wa gba be yen koja bo ba fe lo ilorin wa gba ibe yen koja now nigba mo wa kekere won ma gbe mi awon oga ti a gbe mi won lo gbon gbe mi ta tete emi o mo pe tete ni won ni kekere ni o mo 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 gbogbo akoko yen mi o lowo ti mo le fi ta ṣùgbọ́n wọ́n a máa wọ́n a kó dáìsì sọ́wọ́ mi wọ́n a kó oríṣiríṣi lẹ́yìn ìgbà tí bá wọn ṣe tán ẹ ní kí náà máa fún mi wọ́n a fún mi ní ẹ̀bà àti pọ̀nmọ́ ìgbà mìíràn ẹ̀bà yẹn ò ní pọ̀nmọ́ torí pé kò sí nǹkan tí mo lè jẹ ẹgbọ́ o kì í ṣe pé wọ́n déédéé rí mi gbé àti jẹun lè ṣòro fún mi now wọ́n a wá sọ̀bà tẹ̀lé wa wàá jẹun àṣẹ àti kékeré wa ni ògo ti wà nínú ayé mi so wọ́n tún yá ògo mi wọ́n tún yá lò wọ́n yá ìràwọ̀ mi wọ́n yá lò nígbà yẹn àti bẹ́ẹ̀ lọ mo máa ń tí bá ti ń wàásù nílùú ìdó fún ìsọjí bàbá kan wà ń lu àwọn máa ń pè ní bàbá gòsì láyé àtijọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ bó bá tó bá pẹ́ ní ìlú yẹn bí 1970s wọ 80s wọ 90s ẹ̀ẹ́ máa gbúrò bàbá yẹn because ọmọ tún kẹ̀kẹ́ ṣe wọ́n máa ń gun kẹ̀kẹ́ wọn fi rẹ̀ so gbogbo àwọn èèyàn mọ bàbá yẹn now a máa lọ gbé kẹ̀kẹ́ bàbá yẹn nígbà tó yẹ ká wà ní skul a máa gbé láti ìlú yẹn a máa gun lọ sí ìjẹrò a máa gun lọ sí a máa gun kiri ní o a ti lọ gbé kẹ̀kẹ́ bàbá oníbàbá nírọ̀lẹ́ pátápátá a wà lọ drop kẹ̀kẹ́ bàbá yẹn wọ́n á ti ṣẹ́ ìpè ṣẹ́ ìpè wọ́n á ti lọ gbà mìíràn wọ́n á fẹ́ lè wọ́ ya mi síta kan kẹ̀ṣẹ́ bo bẹ́ẹ̀ èmi kọ́ ni mo ní owó yẹn àwọn ọ̀rẹ́ tí mò ń bá rìn nígbà yẹn àwọn ni mo rò wípé wọn jayé àwọn ni mo rò wípé wọn lóye nínú ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún ẹyin ìyá bóyá ọmọ rẹ ní ìwà búburú kan lọwọ tí o wá wo wípé tọ ọmọ yìí kò lè change ẹgbọ́ o kì í ṣe pé ọmọ yẹn ló fẹ́ ṣe bẹ́ẹ̀ nǹkan mẹ́ta máa ń wà tó máa ń gbógun ti ọmọ tó bá níràwọ̀ àti ògo number one ogun ibi tí a ti bí ènìyàn ogun ibi tí a ti bí ènìyàn ogun ibi tí a ti bí ènìyàn ó máa ń ní ipa lórí ènìyàn púpọ̀ tó pàtàkì jùlọ tó bá jẹ́ ìràwọ̀ ogun yẹn á ti rí ìràwọ̀ rẹ ṣáájú ọjọ́ ìbí rẹ ó dẹ̀ máa fẹ́ lo gbogbo orí ọ̀fẹ́ rẹ láti change ìràwọ̀ yẹn àti ògo rẹ mọ́ ọ lọ́wọ́ so ó lè jẹ́ pé ogun ibi tí a ti bí ọ àǹtí mi yẹn bọ̀dá ó lè jẹ́ pé ogun ibi tí a ti bí ọ ló change kádàrá rẹ ẹlòmíràn gbogbo nǹkan tá à ń ṣe ń gbà yẹn èmi ò mọ mi ò rí bí ẹ̀ṣẹ̀ mi ò ká sí ohun kan ni wọ́n mọ̀ pé wọ́n lè gbé mi lé lórí nílùú yẹn one wọn ò lè rí kan sọ pé mo bá wọn kóbìnrin bí mo ṣe bá wọn tọ́gìnrin tó o ìkejì wọn ò lè rí kan sọ pé mo bá wọn mu sìgá ìkẹta wọn ò lè rí kan sọ pé mo bá wọn mu bó ṣùgbọ́n gbogbo wọn yẹn mo máa bá wọn rìn ẹgbọ́dà ẹnu mi tí ẹ kórí platform mo ti ń sọ yìí bó ṣe mọ̀ pé tó bá ń bá èèyàn rìn tán bá ń hùwà búburú wọ́n máa àwọn èèyàn àgbàgbọ́ pé gbogbo yín ìwà kan yẹn lẹ́jọ́ ń wù bó tó máa ń wù mí kí n dúró sáàrin wọn mo rí gbà mìíràn tí àwọn ọlọ́pàá máa wọnú igbó níbi tá a wà lódòdó primary school tó jẹ́ pé àwọn ọ̀gá yẹn wọ́n á jù mí sínú igbó báyìí inú ẹ̀sìn sún ni mo máa gbà sá lọ wọ́n lè rí àwọn àgbàlagbà mú ṣùgbọ́n odidi ọjọ́ méjì mẹ́ta mi ò ní wọlé tí bá ní kí n máa sọ̀rọ̀ lórí ìyẹn gan lásán mi ò ní kúrò lórí platform yìí fódìdí 3 hours tí bá sọ ìtàn kékeré lórí yẹn ọ̀tẹ́ jẹ́ kí n fìyẹn lẹ̀ lónìí ọ̀rọ̀ kejì ń bẹ̀ tí ó máa ń mú kí ọmọ ológo dàbí ọmọ aláìgbọràn ṣé orí àárín ibi tó bá dàgbà sí lọ́pọ̀ ìgbà tí ò bá ní ẹ̀rù ọlọ́run nínú ó lè change ayé ènìyàn ó lè gbé ayé ènìyàn sínú wàhálà ó lè gbé ayé ènìyàn sí inú ogun tí ibi tó bá dàgbà sí ìdí nìyẹn ẹ̀yin òbí ẹ máa wo irú ẹgbẹ́ tí àwọn ọmọ yín bá ń bá rìn ẹ máa wo irú àwọn èèyàn tí àwọn ọmọ yín rìn mọ́
kan to ma jade le e ti ma fi oro olorun gba won niyanju ki won mo ba mo ko ebe kegbe kan mo ba mo ba iwu awon ti o ye kan ba rin kan ba won rin seri te se nwo mi ko si iru ebun to je re daraya ti olorun ko da mo mi eyan nikan ni mi o ti e fi sori Facebook mo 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 pe awon kan lo gbe photo e tan fi celebrate olorun aye ni lopo igba ibi to ye ki ti ma gbadua tabi to ye ki ti wa ninu classroom mo ma wa ni fish pond Notre Dame boya Notre Dame na npe ni Use Ekiti ma lo mo we ninu omi nbe fish pond di wa ni school ti mo lo Ekiti Parapo College ma lo mo we fish pond ngba to ye ki awon eyan wa school emi atawon ore kan tori pe iru awon ore ti mo ba rin iru awon eniyan ti a jo ngbe igbe aye papo now nigba miran iya mi o le ma ri awon ti mo ba rin awon kankan to ye ke bi wa very very careful niyan yi mama opolopo yin e o mo iru awon omo ti iru ore ti awon omo yin ba rin ma so awon idi kan fun ile mi to se je osoro fun yin se ri eyin obi ti e ba ti n pe omo yin sodo lati ma ba won soro lati ma fi oro aye yin gba won ni iyanju ko si gba ti won ni lo ma da papo mo awon omo ko mo obi miran ko ri aye lati le pe omo re sodo laarin boya bi 5 minutes 30 minutes lati fi aye han tabi lati so awon iriri tori ka ni pe opolopo obi ma so awon iriri aye fun awon omo won omo miran iba ma wo egbe kegbe egbo awon miran so fun won o to je pe sibe won papa n se nkan to wu won o bo ka ni pe e tubo n pe won ke ma ba won soro nigba gbogbo ke ma ba won soro pe okay omo in ti mo na koja re o in ti mo na koja re o ke wa ma so iredi ti ila koja yen se waye opo awon omo iba ma change mommy iru in toju re ri ko to de ile oko ko ni mo ba iru omo re obirin so iru omo yen yo le ronu lati le fe wo pe mama mi ma jiya opolopo iya miran ko so isu aye e fun omo o kan o fi omo yen le pe ma ba ti e lo sa mo wuwa to ba ti wo pataki julo sa pe te ba wa ni lu oyibo o le soro fun lati le mo so itan fun awon omo e dada because iru akoko miran ma wa ti o ye ke bo mo soro omo yen a lo si school to ba je ni to mo sport se ni to ba ki nbo yo ya si bi sport awon elomiran wa ni periscola abi be I won binu eyin ara France boya mi o mo pe dada wa ni o si periscola ni sukuru yen ni pe boya nigba to pari school boya lesson na n pe lede won mo ja n pe periscola ni ha mo pe pe to ba lo school e so elomiran to ba se yen tan o le gba be ko ya si bi game or sport to ba ma se by the time to ba ma wole pada o le je ise night ni yawa iya ti lo sibe so ojo mi gbogbo arin ose to ku elomiran bi miran o le sise meji papo tabi meta so o ma je ki aye ko ha lopo igba lati ba awon omo soro tabi lati ba awon eyan soro eleyi ma je ki o tubo je ki esuraye lati mu awon omo bi emi mo so fun awon glorious generation partners leni mo iya mi wa laye baba mi wa laye bo won o le so wi pe mo gbe ni 18 years pe ni odo won tan le kan se pe oluwa loye o lati odo mi lo sun titi lati omo odun kini titi wo 18 years rara enu mi gba loni rara o ti olorun so mi da loni iriri lo so mi da ati olorun ati ipinu okan boya ohun ni gbagbo mi se le debi wipe mi o gbagbo pe ogun kan wa ti o le se ti wo fun ara re ba ri ara re pe ologun ti o de gbe igbese pe ogun ma se fun o o n gbe igbese iru okan re wa nu okan re pe yo se fun o iru eleyi na sele leko o sele ni Nigeria awon idile miran awon omo won a ti sun ki baba won to de ki ya to de won a ti sun ko si ojo kankan olohun kan mo fun opolopo idile lati pe ki won le ri ki baba ati yawo le ri omo ki omo ati baba le ri ara lakoko coronavirus yi iru e o sele ri iru re o sele ri iru e o sele ri
so awon obi miran toko ti yawo mi won won lati jojo ti fera won o jo duro sile papo ri fun ose meji sugbon now nigbati olorun pe bo tin se rede coronavirus o fun oko ati yawo o fun ani ori ofe lati duro sile awon omo te ti fogbon le lo si lesin lesin wo le fe le awon omo lo si ni iru akoko yi bo se wa Nigeria na niyan e ri pe iru awon to wa leko won a lo ni daji won pa de pada lale awon ma ti sun kan to de na bo le se fe gba won niyanju ti rin ajo fi le dara fun won mo nlo eleyi lati je ke wa mo now auntie tabi brother to ba wa je pe o re ni gba o niyanju be ti gbe aye re ti wa rough to ti mu ogun dani to ti ni aba won awon nkan kan wa ti iwo fun ara re gudo ronu ninu okan e je so nkan kan fun yin mo fe represent country Nigeria yi fun table tennis ri won won su mi de bi kan bo mi o mo nkan to gbe mi mo ma so nigba gbogbo te ba lo wo mi ni online te ba lo wo awon first program mi lati ilu Akure won pe ilu kan ni Ipere Ekiti ni area ilu wa lohun won pe ni Ipere Ekiti ni area ilu wa lohun ibe yen ni mo ti lo jalize pelu Barnabas mi bat to ye kin fi gba table tennis awon ti mo de fe ba gba table tennis mo ti le na won emi gan mo pe ma win ni awon yen sugbon ogun gbe ni lati be o gbe mi lo sinu oko rice bana bat mi na kokko ji mo mi lowo won ji je si mi won ji mo mi lowo bana mi bana bat of man gba table tennis pe ninu bag mi won ji lo won ji aso mi won ji lo nibe emi ja rice bo ojo ti ye ni ma si mi o de mo nkan to gbe mi lati be yen o boya mo wo moto ni o boya ese ni mo firin ni o mi o mo mo kan fe ma so eyo kan yen fun yin ke le mo pe o gbudo ronu fun ara re mi o mo won wa ran mi baba yen ti ku bayi bo mo mo pe a ti ku tori won ti dagba tori oro ti mo nso yi o ti ma lo si bi 25 years or more than that ti ma lo si be baba yen won pe ni oleja oko won ni mo ti lo jalize nigba ti mo jalize ibe ni baba yin ti wa so pe awon kan ti wa si bibi pe won gbe won ji aso kan lo awon na wa ran mi pe kin lo ra iru kin lo gba ra iru wa ni sale ni inu oko na ni obo to ko yen ni oja kekere tan ti ma ra nkan kan so mo wa lo ra iru ta ma fi gun iyan ni oko ta fi je iyan ibi eyan lawon eyan tin gba awon mo kekeke kan wa ngba table tennis yan mo npe ni kekento mo wa gba lowo won mo wa gba mo sa win ni awon yen enikan nibe wa so fun pe ilu kan wa tan pe ni iludun ni after Ipere Ekiti pe kin wa lo be ki je ki wa gba table tennis mo fi rule mo lo gba table ni iludun Ekiti a de be jeun ibi mo ase ibi ti mo ti de be na nfowo bet emi na bet le lori yen mo de win mo de jowo yen fun won nigba mo se tan ni gbogbo won gbe mi ibe yen ni yemi ti wa se pe egbon na ki mo wa se ni ibi bi bo mo ti nbo mo wa lati yan ludun mo se sori ojo ti ye yan ba ti si ojo yen lo ti kuro ninu ogun o ojo mo ma so fun se ri ta ye mi o mo ye sisin film ni because eyo kan yen gan ti ba ni ki mo so lo ma lu 3 hours lori e ti o ni tan ti wo fun ara re a ma ronu mo wa wo iye mi wa si kí ló gbé mi dé bíbí mo wá sá eré padà tí ó rí mo ti ní 100 kg ráìsì tí mo tán já tí mo ti gbà 100 kg mo ti ní sílẹ̀ mo ti dé ẹjọ́ kí ni mo wá níbi bí akọkọ gbogbo pé ìwọ tán ti rán ní irú látàná ó sì ẹgbẹ́ta rere gbére pé bọ̀ lónìí mo ṣá ń bẹ mo ń bẹ̀bẹ̀ bàbá yẹn láìkì nìkan ó wá ní báyìí báyìí ló ṣe dé bíbí àwọn ọmọ tó ń ṣeré ìdárayá yẹn pé ṣùgbọ́n wọ́n ti jí àpò wọn ti jí àpò tó gbé débi wọn ti jí lọ ẹyin ènìyàn tẹ ṣàlẹ àdúrà ẹni tó jí ẹrù ògo mọ ọ lọwọ ẹmí mímọ máa ṣèdájọ rẹ bí wọn ọkùnrin tàbí obìnrin tó jí ẹrù ògo mọ ọ lọwọ lórúkọ bàbá tọmọ tẹmí mímọ ogun ọrùn máa dìde ogun sí wọn lójú ẹgbọ ṣẹri bí èmi ṣe ṣí nìyẹn mo sá kúrò bẹẹ mi ò san ìtàn ìgbà tí mo wà ní skul o torí pé ìyẹn àkókò lè gbà mí mo kúrò lórí gbogbo ìyẹn pátápátá mi ò sọ ìtàn ìmíràn but nítorí pé àkókò mi pọ̀ ni mo kàn ṣe é mu ní point fúnra ara mi bí mo ṣe rí pé
e mo to gbe mi debi mo kan pinu lojo yen ni pe mo fe kuro ni lu mi patapata e gbo mo pinu pe loni yi o ma ku olu yi pe laarin ose yi pe mi o mo bo luwa se ma se bo nigba yen mi o mo olohun o ṣugbọn mo so fun o mi mu gbo mi mu siga mi ko birin o won le an le mo won mo iyen mo mi awon to imo igba mi ko tan ma so pe ke yan ba won togirin ko ba won ipatarin ko mo wa le ko mo sun le ah o le wa mi ti won mo igba an ti ra omo iya jari o niyan wa won ti fire e lo pe an le wa mi ti nbe kan mo ri mi nbe kan mo ri but awon to imo mi lara awon to mo ntaju mi eyin te ba wo program wa lodun to koja obirin ka laja iya jamiu nijo o ma fun mi lamo lati weju iru gbogbo igba itunu awe ibayo bre lati ma gbadun iya yen ni odun to koja mo ma recognize e pe aya yi o odo e ni ma joko si tori pe ibe ni lamu bi junction o ma nta ate ata siga wa ta koki wa ta ate en to ja nta ni je pe en to ba nta ru kan won yen won ta rice awon eyan ma duro ti won so inu di duro ti won yen be ma do so ti mo se so yen ni pe any itan to ba ti gbo ti o ni awon eyan ti o ti e ti le ni ru picture e ko le ye eyan lokan pada awon miran wa bi aruso ninu okan now bo ti mi fun ara mi ronu ninu okan ara mi pe ma fi ilu isile pe mi mona tolorun ma gba se bi o ti le je pe mi ki se christian ni lo church dede mi lo church dede gbogbo irin ajo mi ko ju wi pe kin baba mi kankan dada lo mo lo church ki mo soro dede be yen tori pe yo tun gba mi lakoko now bo luwa se gbe oga mi kan wa niyan brother mi awon na ti di ranse olorun le ni o nu mi mo layo lori e mo kan ri won mo ni oga e jo ma ba yin ku onilu ile ni won ni rara o won ni number 1 awon o lowo dani number 2 awon ni problem ni bi tan wa pe bo ko si odo eni tan le fi mi si pe awon gan fe relocate kuro lati ilu idanri wa si ado ekiti igba yen na se create ekiti state ki won fe wa si ekiti pe kan le bi ise mo ni e ma binu sa ma tele a jo ma lo mo sa gbera pelu aso kan sokoto kan pelu slippers ni mo mu jade kuro ni ilu mi lojo na lohun mo dede ilu ado ekiti mo bere nbe iya mi baba mi won onikaluku won eseni to sign fun mi won atele mi mo de gbera lo be mo de be ibi mo de si Adebayo mi na pe lopo gboro lado ekiti de ti ma de sibe oro akoko ti enikan won ko so fun mi ayi ah lo brother mi yen lo na ma npe Lawrence loruko won ni lo bo lo ti romo yi ore oga ti mo ti koje ah yo oga dayo iyan mo ekiti ajaja mo kan ba ti aleri odo yin yen wa so ekiti emi o mo ekiti pupo so mo mi mo ide ilu mi so pupo ani tan ba ti wa lati area yen bo mo lorun eru tori gba yen mo ri rondo ona ma leru eru ani okunrin kan wa nse o mo gerig ninu company mechanic gbogbo wa be do won ti wa wo be bayi o ile nla ile epo nla lo wa wa nibi ti mo duro de si lado ekiti ile epo nla boya ranu e kini kan ranu tan se ko si ado ekiti ibe yen ni mo de si laye gba yen ni egbe ah leader bi bo lo se pe okunrin oni photo yi abi to lowo lado nigba kan bayi o ti ku won ni le sade bayo bo se o wa ni ki gbe ponpon ki fi buyan rin ki gbe han fe dan mi wo nbe so ri iso nla kan lo kokko jade ni bi mi fo ah awon eyan kokko wo le pe eh amai bi be bi ma subu bi ma ku ni mo gbe gbogbo yen mo gbe de bi lo kokko ja bo lowo mi gbe won ni wa gbe didan o gbe won lo ya tutubu ah egbo to ba mo olohun ogun ki n pa ni o ma so ni dalagbara ni to ba mo olohun to ba mo olohun ogun mo gbe ni eyin cheri ogun na fi train mi mo de wo be mo fi ti gbagbo ti gbagbo mo de fi se laarin osu mefa ise ti mo mo awon to wa nibi ise lo didi odun kan o mo nigba yen won a te tun ma so pe e ma je ko wo plan o ko ba le ma ru eru sugbon olorun ti gbe gbogbo oye won yen si ni lori
arin osu mefa mo ti nrele mo ti nmole mo ti nge block mo ti nse gbogbo e tori pe ona jin ni bibe yen ona jin to ni agbara mo wa duro bayi mo wa nwo le kini ma se o mba pe ti awon egbe mi awon oga mi ton ba fe rele for two side ni owo brick clear kan lojumo o da mi loju mi o mo ma re eight side mo tu cut kuro ninu iyen kin le fo si waju tori mo fe ka lo gbadua mo fe ke mu awon kankan se an pe e ri pe mo nfo ni idi ti mo se nfo ni wi pe odun meji mo ni ma so ita aye mi lo kin mo mu eyo kankan kin mo fi so kin mo fi so kin mo fi so e gbo kosi bi ti mi o sise de ni ado ekiti bi mo se nse yen ma ma get block mi o lojo si mi o ojo sunday ojo ise ni ma ti lo get block ma gbogbo orisirisi mo sa ko ara mi mo fi ara mi si si ofa tori pe ko si ya ati baba to ma wa sign fun mi oga mi egbon mi to mu mi debe ko sign fun mi so won kan ri mi won kan lo mi bi eru nbe e wa wo kankan to deru olorun ba mi ojo ti mo debe yen oga ti mo ti kose ko sise daily pay pada mo titi ti mo fi kuro nbe o di contractor nibe emi o gbonju mo pe a lo ba yan se daily pay yen ni pe direct labor mi o gbonju mo eleyi to wa lagbara ju nbe mo doga mo free ojo freedom mi se n pe mo so fun mo ni won ki n pe mi fun birthday rara o mo bi mi le so age mi ni omo odun ma lati omo odun marun si mefa mo so ba won partners mi leni mo le so lati omo odun mefa soke titi di mo pe 30 mo pe 40 won o pe mi fun birthday ri pe happy birthday re o titi iyan ni pe titi fun odi bi 30 years mi ri eyan kan ri kan so pe eyan merin duro bayi pe won se fun mi ojo ti mo se freedom nibi te ti ri ti mo ti mu obe yen emi fun ara mi ni mo se gbogbo nkan ti mo fi se ounje ti awon oga mi je o iyan ton me ba n pe wa lati ilu mi oju ona mi obe re parisi iwo to je pe to ba ti ri challenges kekere kan wa ro ko ti pari won na ma wa gun iyan fun mi atobe ni ilu mi won gbe boya e ba n gbadua loni ti obe yen obe to ye kan fi je iyan freedom ni boya ya 2000 year 2000 say ni bi odun lo ma je right 20 years e se last year 2000 ni mo se freedom obe tan fe fi se iyan freedom mi freedom ti mo ko obe ye o de titi ta fi pari iyan o de titi ti mo fi pari bo mi o ri gege bi abuku te ba lo wo photo ibi ti mo ti gba obe yen te ba wo ninu okan wa ri pe inu mi gan o dun number 1 awon idi kan wa ti inu mi o se dun ise ti mo lo ko yen ki n se ayanmo mi ki n se kadara mi ise ti mo lo ko yen ko wu eleda mi o wu awon eniyan bo ki n se nti oluwa fe ki n se ni ogun lo convert mi si ise ti o wu iseda mi nitori pe lojo aye mi bi sport bi engineer bi awon pilot bi awon doctors tori pe mo ni oye re opolo e o de wa ni ori mi sugbon ogun ile wa o convert mi si nkan ti o se tete mi o gba ogo kan lowo mi o gbe obe o gbe le mi lowo opolopo wa na ni ogun ti convert in to ye ko se ogun o je ko se o gba nkan rere kan kuro lowo re o gbe buburu kan o gbe le olowo emi wa nbole mi o je ki gbogbo ila koja won yen mi o je ko je ibanuje fun mi ohun ti mo nwo ni wipe mo sa ma ni lokan pe ma make e pe we to ba je pe ki aye yan sa da ko mo ti gale pe eyo kan yin se owo mi ko le tan mi je se ri to wa deru ba mi ju ki kuro lori oro yen ki a ka le gbadua tori pe mo tin debi to tin jina tori pe ti ma so awon ijile kan be yen eyin miran ma ronu fun mi leni eyin te ba je te ba mo Covenant University emi oluwa lo ajo ko Covenant University mi Covenant University ti baba Oyedepo ajo ko ni to ba je odo ogudo le sapa to ba fe kose ko ise yen ko mo to ba je ko fe lo school lo si school yen ko mo
to ba je wi pe irun didi lo fe ko ko irun yen ko ki je pe ko ko ise osu meji ko ni awutimo wa ma gogu e lori internet ko le dabi pe ko ko ise to fe ko yen ko mo tokan tokan mo ko mo mo dada mo se ko ti mo mo ni mo se okada gogu eyin ara ado te wa lado ekiti te ba mo bi tan pe ni aba igbira first junction olokada to wa ni aba igbira emi oluwa lo ni wo ko ba won dale wa la ko da junction olokada le ogun kan na tun ni e o e ri bi ti mo ti tun jade si bi okada ogun kan ni e o nje mo wi pe mo like ke ma need mo like e mo to nigba yen unad e te ba lo unad e mo school tan pe ni unad ko to di boya osua lati osua si unad nkan kan eyin a ja ti mo mo e mo pa won student man po e te ba lo University of Ado Ekiti e mo ibi tan pe ni omolayo ni simi loluwa nigba yen Adebayo si simi loluwa student man po be student area ni si ori apata te ti ri photo kan ti mo ti denge po ba ilaye alalumole lana ori apata yen tan pe ni ori apata Adebayo school of nursing ni Ado Ekiti now lati be yen ni mo ma n gba gun okada koja mo ma need lori okada red lokada ti ma lo o ma red ni di sheng lokada yen gba to kokko de abala kokko gun so ma tu ride ni waju oku tori mo mo okada keke okada ko se le ti mi o mo gun ninu e tori anything tin ba ti ri bi sport o ma wa ninu eje ni mo like sport mo ma se de bi pe mo ma ride ni waju ton ba n gbe oku lo oku awon olowo nigba yen lado ti won ba nse politics awon olok awon ton fe se oselu ma ride agun okada ni waju won a le tutu olori e se le ti mi o le se ninu e but mo wa ti de bi ti mo nlo si be o tori okada yen link mo oro Covenant University mako mba ti so die yen be ma fi yoku le tori pe e o ni rona lati gbo gbogbo awon irin ajo to temi now mo se nse okada yen mora mo wa gbera mo wa wa si Covenant University na npe nigba yen ni igba ona di iroko lo ni sango long brother mi ti mo npe odo won won wa ni aye toro yesi ni ile mo be yen mo sugbo uruko yen ko gudo ku o leti ni a ma gba tono oju ore o ya mo pe be na ni a ma gba tono oju ore odo won yen aye toro yesi e ri pe aye toro yesi yen ko jina pupo mo si Covenant University ma lo be cherry dressing le ni mo like ke yan ma se ju o tori olowo lori olowo lori awon dressing awon igun ile na mo npe be o awon ke yan re deki ile awon eyan o ki ma fe seru se tori pe yepe ma nko si yan loju nbe o de ma nsoro awon ti o ba kose boya won ni di ti won se mo e ri pe leko won ma n won ma spreading pupo leko but ibi awon ibi te ti se te ti raye angu ile won se pupo mo because o ma nsoro lati se so ilu awon bi tan ti ma fi obe tan ti ma angu ile mo yen mo mo awon ise design kekeke won yen o de ma lowo so won le so pe window meji pe eyo kokan 55 abi bi 300 bi 2250 mo le se mejo papo mo le se mejo ngba tan Covenant University mo le se so mo ni owo dani ti mo le lo so mi se ole debe arin igbe yen ni ogo to phrase aye mi bo yen tele no ti debi kan tan ti wo okunrin mo se yo pe eje ka mu lo mo ara won to lo ilu oyibo ti won fe lo si ilu oyibo lati kan tubo le ni eko si mi o mo bi mo se ni ori ofe tori pe awon eyan tan ba ri mi tori pe mo mo se yen won mo pe mi ki nso le won ma like mi gan bo se mu mi niyan pe mo ma wa lara won won mu mi se pe bo se mu mi pe mo fe lo se passport mi o mo nkan to gbe mi lati sango ota yen o ni di rope ni bi Covenant University yen mo wa pada deni to lo nse okada ni Ado Ekiti pada bi moto ni o gbe mi ni o bi nkan kan ni o itan yen another itan ojo miran tun mi mo lo nse okada pada ara oga ti ajo wa ti o lo ilu oyinbo pada ni ti e
boya wa gba contract kan ni Ado Ekiti tori ise po ngba yan ri gba yan ko secretariat Ado Ekiti mo ti wa gun okada be yen se gbe mi niyan bi to tin soro pe ah Ado ma tin develop laye gba yan ko tin develop kankan nigba yan o won lo tin develop o wa wo le o wa soro pe ah tan ba ko ru building tan ibi to tin soro yen lo ohun yen wa jo kini mo wa ni o wa mo wa reply e o wa ni ohun to n gbo yen ma jo ohun goda sam o mo wa ni ah sam wo o wa ni ah pe ohun yi ti n gbo yen o jo ohun enikan ti o ti wa sise ri ni Covenant University pe but atun mo movement e titi di oni pe boya yi lo wa ni boya nkan kan pe but voice yen jo yin mo wa park okada mo wa ni ah eyin ni lagbaja lagbaja o ni yes of course emi ni o ni mo le mi na le ni te soro ni pe ba oga e de kawo mo ri bayi o de guseku o ni ki lo se mi o ni won fi elomiran won fi elomiran di aye bi to ye ki duro si eni ti o qualify fun irin ajo yen sori bi ti ogun ba yan de bayi aye to ye ko lo elomiran ti o qualify fun o lo mo lowo kini bi to se nlo tori ogun to ni opolopo yin kawe eye kun post eye fun ise gidi bo tori ila koja ti ogun te ri gbogbo ti mo so fun ibi o ko le o so ba wo mi dada wo ibe mi lo wa lowo mi o wa ri pe mo de mu tele ra n to ti je nkan ati yojo yen to de wa lori mi sibe in to ba je nkan aye ni eyan kin le gbagbe yo ba mo pa itun wa ni eni to yagbe o le gbagbe but eni to ko igbe ko le gbagbe mo debe ogun fi opolopo wa pamo o wa je ki awon ti o gulo won lo aye re anti o lewa ogun fi opo ma awon ti o lewa to won gbadun igbeyawo boda a gbogbo nkan lo ni to fi le mu obirin kayi obirin ko ni lari ko tesi waju sugbon iwo o gbo sowo obirin ti o ni to le appreciate irin ajo re ki se be ogun kan lo fi opo mo lo mo gbe nkan ti o wulo wa si waju re ogun yen o gbe mi pada sori okada mo ni emi na lo pada sori okada gigun emi ni mo pada sori okada oga yen wa wo mi bayi titi mo wa ni mo loga mo ni yen ti koja lo mo ni mo mo wi pe ola ise o ma dara mo wa kuku to taku ti ise yen mo bere si ise oluwa te ri emi o like e o but mo like awon iranse olohun cause ti e ba lo si Ado Ekiti o eyin te ba lo church Oketunu Ado Ekiti you will know me very well to ba je omo Ekiti wa nigba ti an baba wa Olugbosoye tan wa be ti unity zone dcc ti o ti di dcc to e je Oketunu district headquarter mo mo wi pe mo feran iranse olohun mo de feran adua sugbon kan so pe ise oluwa yen emi o like e but mo ma like pe nti ba fe mo bo se bibeli ni bo se nkan kan ni o ma ye mi mo ma mo ma duro ti pupo ogun o ma gbe aye eniyan pamo iji ma gbe aye eniyan pamo sugbon emi wa fe ke wo aye ara re loni ibi ti ma ti mu ni kekere pada ka wa ma lo ilu oyibo to ye kan mu mi lo si ti ogun change e fun mi ibi kan wa ninu history ni kan ni taye mi brother mi to mu mi kuro ni ilu wa ohun lo so itan yen nigba ti won si church ti olorun ti owo wa dale ni ilu Akure oni awon journalist wa interview mi won interview e oni ni kekere oni iya kan wa ni family house wa oni woni so fun yin pe gba o mama o le pa mi bo ti n pa awon egbon mi o bo ti mo n je ogo pe emi ni mo ma finish e o ere o ni ere la won pe ran gba omo imo buru enu e mo ya si oro ju o e gbo ko se ni to mo n logo imura ilo ati mo pe ologo ni le ki n se awon to lo mo n ko o won n ko ise ogo ogo ati mo n to n ta da mo eniyan pe eyan ma wa sile aye wa se ni o ma n wa lara eniyan n ta to n je ogo ni en to ma da laye n ta ma so da but iyato to wa be ni pe ogo ju ogo lo àwọn ògo kékèké wà àwọn ògo ńlá wà àwọn ògo àdúgbò wà ògo ìlú wà ògo local government wà ògo orílẹ̀-èdè wà ògo àgbáyé wà
So only after Sira, but Ogo ni Ogo je. But one go, Ologo agbaye, only Sheru ni abe Ologo adubo. Ti Ogun ba gbe aye re pamọ. On di ni ete Sheri wipe elomiran ko ni kawe. Doctor ma wa ni under business ye. Elomiran ko ni kawe debi tan kawe de awon to ma ni master to ma ni PhD to ma je professor. Wọ́n wà ní ọ́ndà ẹ̀ láti máa ṣiṣẹ́. Kí nìdí tí wọ́n fi wà ní ọ́ndà rẹ̀ láti máa ṣiṣẹ́? Nítorí wípé ògo wọn ó ti gbọgbẹ́. Wọ́n wá ń ṣerú àwọn ológo tí ò tó wọn. So ọ̀pọ̀lọpọ̀ wa náà ń ṣerú àwọn ológo tí ò tó ti wà. Sọ́rí báyìí lẹ́ẹ̀kan pé mo ní kí o gbìyànjú kó jẹ́ kí ọmọ rẹ kó gbọ́ ọ̀rọ̀ díẹ̀. Àwọn nǹkan kan wà tí mi ò sọ o nínú ministry. Mo ti fọ̀rọ̀ mi kan, mo ti fi wàásù rí nílùú Èkó ní Korodu, kí tí èèyàn yí padà tó gba Jésù pé bàbá tí Ogun bá lè ṣe fún ọ láyé pé òun ló kù tó Ogun máa ṣe fún. Ìgbà tó dẹ̀ ń sọ yẹn, èmi ń sọ̀rọ̀ bí ọdún mẹ́jọ sẹ́yìn sí mẹ́wàá jọ, ṣé Ogun ti ṣe fún mi lọ́dún mẹ́wàá sẹ́yìn? Ṣé Ogun ti ṣe fún mi lọ́dún mẹ́sàn dáadáa sẹ́yìn? Kò tí ì ṣe tán nígbà wọ̀nyẹn. Ó ṣe ló ṣe ń bọ̀ díẹ̀díẹ̀ ni, ló ṣe ń bọ̀ díẹ̀díẹ̀. Mọ̀ ó ń sọ pé tí bá lè larú nǹkan yẹn kọjá, sórí Adámi Mógo tán ń pè mí, wọn ò dédé pè mí bẹ́ẹ̀ o. Àwọn journalist nílùú Èkó yìí ni wọ́n kó ara wọn jọ papọ̀. Wọ́n ni wọ́n wá fẹ́ gbọ́ story ayé mi, wọ́n náà fẹ́ ìkan lóun fẹ́ lò lórí tẹlifíṣàn. Part of history ayé mi, àìmọye àwọn èèyàn náà ti fi ṣe fíìmù. Bọ̀bọ́ ṣe fi ṣe fíìmù, wọn ò gẹ́ẹ̀tì ẹ̀, wọn ò rí ìgbà tán. Tán bá ti mú díẹ̀, wọ́n á sọ̀rọ̀, wọ́n á wá join ni mọ́. Lára àwọn èèyàn yẹn tó jẹ́ pé mo lè dárúkọ fíìmù bíi méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n fi ṣe, ṣùgbọ́n tí wọn ò gẹ́ẹ̀tì ẹ̀ tán, torí pé nǹkan ọ̀tọ̀ náà fẹ́ fi ṣe, nǹkan ọ̀tọ̀ ni wọ́n fi ṣe. Okùnrin kan, ó wá ń kọ ọ̀rọ̀ sílẹ̀, ó wá dé stage kan, nígbà mo sọ̀rọ̀ ayé mi fun tán, ó wá ń sọkún. Ó wá ibẹ̀ yẹn ni mo ti compose orin kan, torí láyà akọrin ni mí láyà àtijọ́ o. Nígbà tó okùnrin yẹn ń sọkún, mo wá ní mo ti rá àánú gbà o, Olúwa lọ mo ti rá àánú gbà, èmi ti rá àánú gbà o, mo sì máa gbórí ilẹ̀ yìí ṣe rere, mo rá àánú gbà. Ìgbà tí mò ń kọrin yẹn, mi ti jámọ̀ kankan náà, tí ìsìn náà mi ti jámọ̀ kankan, ṣùgbọ́n mo mọ̀ wípé mo ti ń gbúrò rínrìn Ọlọ́run. Okùnrin ẹ wá wọlé, wọ́n ní dádì, wọ́n ní nítòótọ́, wọ́n ní adá yín mọ́ ògo. Ẹ̀gbọ́n o, nítòótọ́ adá yín mọ́ ògo. Ibi tí ọ̀rọ̀ pé adá mi mógo tó ti wọlé nìyẹn o. Àwọn ẹ̀nà máa ń pè mí ní ọkùnrin yẹn the nation, wà ní nation láyé ìgbà yẹn. Bọ̀ nísìnyí báyìí ó ti di ẹ̀sẹ̀, ìkan nínú wọn ti di ẹ̀sẹ̀ sí gọ́vnà Fáyemí Lẹ́kìtì. Ara àwọn tọ́kọ máa ń gbé mi lórí the nation, lórí tribune. Bọ̀ wá bí làméjì péré náà fi máa ń flash mi láyé ìgbà yẹn, bí ọdún bíi mẹ́wàá mọ́kànlá méjìlá sẹ́yìn. So ara àwọn kan wọ́n wá tán gbé kámẹ́rà wá, àwọn ẹ̀nà sọ pé bàbá adá mi mọ́ ògo nítòótọ́, pé ìwọ ọkùnrin yìí o, ibi tórúkọ yẹn tó ti wọlé nìyẹn. Ìyá tí ẹ̀gbọ́n mi wá ń sọ̀rọ̀ lé lórí yẹn, nígbà tí kábíyèsí elérìó tán kọjá lọ, wọ́n ti sinmi nínú Olúwa báyìí. Bàbá Ọkínbàlóyè àdúgbò la ṣe ń pé Adétòyìnbó nílùú Èrè, mo ń ṣe prógáàmù kan. Ilẹ̀ ti ń ṣú, awuyẹ ká ti lọ gbàdúà. But àwọn nǹkan tí mò ń mú lọ yìí, ó lè ran ọmọ rẹ lọ́wọ́, ó lè but àǹtí ó dẹ̀ lè fún ọ nígboyà, ó lè ran ayé rẹ lọ́wọ́. Mo wá ibi tí mo já ti ń ṣe program, ìlú mi yẹn o, mi ò padà síbẹ̀ o, gbogbo bẹ́ẹ̀ ṣe rí tí mo ṣe rìn yẹn o, tí mo ṣe lọ ṣe gbogbo iṣẹ́ tí mo ṣe yẹn, mi ò padà débẹ̀, torí pé jọ́ tí mò ń lọ nílùú yẹn, mo wo ẹ̀yìn lé, mi ò ka bíbélì débẹ̀ rí o. Mo níwọ ìlú yìí ó di ọjọ́ tí ayé mi bá dáa, kí n tó padà wá sí inú ìlú mi. Pé kí n tó padà wọ ìlú yìí ó di ọjọ́ tí ayé mi bá dáa. Tó mi ò ń wọ ọbẹ̀, káwọn èèyàn tó mọ̀ pé ọmọ ìgbó ni mí. Ó pẹ́ gan o, ó pẹ́ gidi gan. Ẹlòmíràn àárí mi kò lè mọ̀ pé mi ni mọ́. Àwọn mìíràn tá a jọ lọ sí skul, tá a jọ lọ primary school, wọn lè tètè mọ̀ pé bóyá èmi ni tàbí èmi ni mọ́. Because ṣe mọ̀ wípé ojú mi ti change díẹ̀, mo lè rí rúndú, ṣùgbọ́n nígbà tó yá ẹ̀mí mímọ́ ó fà mí sókè, mo wá ga lójú. Now
baba ti mo daruko baba eleri oyen nigba yen mo ma nse program kan lori oke mo ma npe ni deliverance program baba iwa wa nbe won wa ni bi deliverance yen tori baba yen like adua gan kan ti mo si like baba yen niyan baba yen o san so on make sure pe mo do mo eri o nigba aye won baba oju titi ni oba eleri o lo fun mi ni ile si pe kin ko ile si ni eri o titi di o ni di aro yin idi niyan ti mi o se le gbagbe ilu eri o lai lai ko si nkan kan ti mo fi le gbagbe ilu eri o laye oju titi bayi nigba ti baba to ri owo oluwa nu aye mi fun rara won ni o fun mi nile won de ti we si pe eni keni o gbudo du ile yi o mo oluwa lo lowo o tori pe mo close mo baba yen pupo pupo kabisi yen tori pe wa won je eyan olorun baba yen gba adua oto ni tan be mi ati won se tun pade e ni ati baba yen di odan olorun wo laarin ara wa ni yen baba yen but kin fi odo mo yen le loni nitori pe akoko ko si ni ibi be yen now eni ki oga mi yen soro si toni mo so pe o ko le pa mi o bo se n pa awon eyan wa eyin kan ti n call sori messenger o won ti tun fe ma da wahala won le awon ala won won de wa lori facebook o fa n pe messenger wole yen o now eni yen laye igba yen won wa fun mi ni moto kan abi ka boya ki so pe keke sa tori mo mo pe very soon ma lu moto gidi so winstar ni ko ti etun debe se ri pe mo so pe ita kokon ni won fun mi ni moto kini ninu ise oluwa oluwa ni mi o to moto lo mo fe ko je eko fun awon odo ti won le owo ninu ise oluwa loni ti won le ipo ninu ise oluwa loni ti won le oro aye ninu ise oluwa loni ta o kokon fi ti oluwa ta o kokon fi saaju mo fe fun yin ni amoran nla lori e se ri owo ninu ise oluwa lile o le tete ba to ba le owo to ba nle pe ki eyan tete ma da omo to ba nle o le debi to lo si o pe gbogbo ibi to wa o ti afẹ kan ma fi omo pe mo wa nbi o fe ma relevant nigba to luwa o ti so pe o ti bere si relevant o lewu fun o idi to je ki tun fi be yen le eyin kan wa to je pe e nla kankan koja so inira yen ti wa poju fun yen ti wo wi pe to mi o lowo dani mo nsise oluwa ona ola fun mi o ti wa je ko fe sun o ti fe lo wo gbe okuku o ti fe lo wo egbe oni jibiti emi so fun o wi pe bi igba to n fi akoko ara re sofun mi leko ore mi o wa pelu mi wa lara awon partners mi ara awon director ti wa di director na ni globe bayi se director ni ka ma pe won o ti n da be ni globe o mo o seye ko ma wo mi bayi won ko ni moto an fun mi ni moto akoko laye igba ko ti nise iru yen nigba yen o ko mo wo wi pe olowo la lo ba rin o tori eyin elomiran e ni gbo nkan kan daadaa o adura na la gba titi to fi debe o adura ati jo wa titi doni lati igba aye alaini lati jo bere fun adura o to ni gbagbo pupo ninu ipe mi ko n se omo ijomo ati tore tori pe tin ba ri eniyan to ba logun to ba le gbadura to gbagbo pe olorun wa iru won ma n pada di ore mi ni won ma n di ebi mi tori pe mo fẹ́ràn adua mo mọ̀ pé kò sí tí ènìyàn lè ṣe tó bá ti jẹ́ aládua tó bá ti nígbàgbọ́ tó ń gba adua kò sí tí ò lè ṣe now wọ́n mú kínní wá olúwa ní ọmọ o ti tó mọ́tò yẹn lò lọ fi ta ìránṣẹ́ ọlọ́run lọ rẹ wọ́n tún fún mi ní kejì olúwa pé ìwọ ọmọ yìí o ti tó mọ́tò lò lọ fi ta yàn lọ rẹ wọ́n fún mi ní kẹta olúwa sọ pé ìwọ ọmọ yìí o ti tó mọ́tò lò lọ fi ta yàn lọ rẹ mo ṣe débi pé àwọn pastors wọn ń bú mi wọn ń pè mí ní wèrè wọn ní ṣẹ́ẹ̀rì kò gbọ́n kò mọ nǹkan kan pé a sọ pé òun pòun olúwa òun pòun olúwa òun pòun olúwa òun ni mo ṣe ń sọ fún yín lónìí wípé ohun olúwa tí bá sọ fún ọ pé mo gbọ tí mo dẹ̀ sọ fún yín pé kẹ ṣe ó dára kí o gbìyànjú kò ṣe torí pé tó bá ṣe ó máa fún ẹ ní ayọ̀ ṣùgbọ́n kí n tó lè dédé sọ fún ọ pé olúwa sọ báyìí àǹtí bọ̀dá a ti jọba débì kan o ìwọ tí bá dẹ̀ wá sọ fún mo lè sọ pé lára ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti mọ̀ mí ti pẹ́ tí bá sọ fún yín pé báyìí ni olúwa wí kò lè yí padà ṣé ẹ̀yin tó jẹ́ pé èmi ni mo mú ọjọ́ pé kẹ́ ẹ lọ sí ẹ́mbáàsì fún yín tẹ́ ti wà ń lo òyìnbó tẹ́ ń wò mí ṣé òun lẹ lè sọ nípa rẹ̀ ni mo ní olúwa
football la wey yon si ma bu mi bayi kabi e si ti mo daru koye omo wan she wedding ni lu bada ni bakan mo wan lo si bi wedding yen ore mi wakpe mi lati de pe prophet pe moto kan wa e pe bread pe kiche mo le di odo won en te ban gba ti ko dada te ba ti ko ja formula bridge ile epo kan wa bi corner eli bayi corner eli ni te ban bo lati badan pe awon ma duro de mi si de o pe awon wa ba mi lati badan won wa gbe mi pada wa nse to ye kin pada si eri o ibe a ti gbe moto kan eni kan ti gbe ta ni lo re sibe mi o gbadu afẹ ni yen ri mi o mo ri mi o je nkan kan fun na wa ni o so pe awon ri mi pe mi oluwa ni lati lu oyinbo pe kan lo ra moto fun mi o de gbe moto yen wa ore mi won wa ni ibi tan ti fe clear e won ni muslim leni to tun fe clear moto e won lo so pe iranse olohun leleyi lo ni moto pe mi o so pe ko so sinu aye e an lo tun je won ni gbogbo e titi tan fi gba plate number si moto yen ni mo wa moto yen nigba yen ko po Lekiti ti ba koja lo si Ekiti won ma mo tori color e o unique gan tinted ni kanle but o je po o lo fun mi wa alaju laye bi ori itan idile kan ni moto yen pari si tin ba tun gbe enu le itan idile yen eni yen won ki dagba nile won bi 40 year oju mi ti ri o lati pe ki mo gbadua fa won to logun o oju mi ti ri gan o bo te je pe opo yin ti eyan ba labor ju fun ju lo ibi le mo pada pin san fun awon iranse olorun ibi niyan te se n ba won woli otito pade mo loni to je pe awon woli ba li lopolopo wa wa n ba pade tori pe awon to ba je oloto si yin ju nigba ti rohun ba ti de emi esu na o ko si yin ninu lati di ota awon ke ba le jiya pada ni o a mo mo le olore mo yin lara eyin fara yo de ni funra pe a olore kan lo de lo mo mi lara yo e mo o pe a ko ma lo je pe e kete mo pe niru akoko yi bayi pastor po lori facebook bayi woli po lori facebook opolopo yin ma gbagbe pastor re opolopo yin ma gbagbe woli yin opolopo yin ma gbagbe awon olore ti a ti ran si yin tele ehn opolopo yin na te ba ri yanu opolopo yin ma gbagbe mo mo pe elomiran adua ti wa ninu okan re but eyin kan le ni kete waju ma de soro 5 minutes si ma gbadua fun yin but mo mo pe ti mo n bo so loni o le ran omo re lowo o le ran aye re lowo wa yin ki moto yen le mo lo moto yen ti mo wa fe gbe koja nilu mi ibe la won yan ti so pe oluwa lo lele yo oluwa lo oluwa lo tan pe mi yen won mo mi ni ere o because oluwa lo won mo pe alo ni mo je but nkan awon nkan kan wa to ro mo olu yen so mi o je mo o ju olu alo yen so won gba pe oluwa lo oluwa lo na sha mo pe mi ni ori oke ere o so baba oluwa lo eniyan tori pe moto yen boya le le ri meji re Lekiti nigba yen o ti pe o ti mo so e ti pe die o at least at most be 9 years bayi ti o ba ti ti ni ju be so ti ba ti wa gbe lo abi 10 years gan ti ba ti nlo ma wa du bayi mo wa wo le ibi tan ti dani do yen je bi family house o je agbegbe wa ibe ni awon yen wa so pe ah oluwa lo lo koja yen eni yen wa so mama yen wa so pe ah tani pe ah oye omo egbo o eyin ara Ekiti e ba mi gbegun bi ba se so o ayin omo kan ilu ni laye atijo ayin ologo ni irawo ni ayin sugbon o ti ma ku yen ni pe eni to je irawo to je iru oruko yen o ti ma ku pe ko le si ni aye mo niru akoko yi emi na de lele mo de ni gboya mo yin okun eye mo ibe ti ku o gbono tan so ni pe ha uwomo akugbaku uwomo papajo niyan laye akugbaku uwomo papajo niyan laye e gbo eyin wo ni odo ti e gbo mi tabi eyin wo ni iya ti inu yin odun si gbe aye ti awon omo yin gbe ti e gbo mi lowo lowo ogun ti won ro pe yo pa omo yen idi ta ro pe yo gbe omo yen lo olorun to fun mi ni isegun ni igba ti ireti mi
Olorun yen ni mo pe nitori okunrin atobirin to ngo mi loni o ya ko gbe ogun yen ni loruko baba ko gbe ogun yen ni ti omo ko gbe ogun yen ni e ma ri ninu oro aye mi nigba gbogbo to ba ni itan anti o le tan to ba ni itan o le tan itan lo ma je ke eyan tan to ba wa lo tan lojiji o se se ko ku ko mo pe to fi pari rin ajo re mo ni emi ni mo ni mi o ti ku iya ijo yen mo da ase luwo to lagbara o mo mo mi se ru eri mo ni oluwa mo mo o ni o npa fe gba jesu oluwa to lugbala lo da e gba jesu oluwa to lugbala mo ni oluwa ki ya iko le mo wi pe nto to iwo lo ran mi mi o si nibe nigba to se bye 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 ni gibiti sugbon mo ro yi e gbo iye eyan boya ko pe osu kan mama yen ni suoke o ti osu kan sa jo le po osu kan bo se ka bi 24 hours ja e gbo boya lo pe to won gbe dori oke ri o yen ipo on lo sokun fa deliverance program ti mo ni mo ma nse ti kabiyesi baba aladua yen to ma nwa si won wa gbe iya iwa nbe mo yi orin deliverance sori ogun ni o mo so orin deliverance mo so di orin ogun o ye ki gbogbo eyin youth program yi lo ye ke si aju laye wa ri pe mi o so fun pe ke ma si aye program yi money o ye ko send there si awon omo e ti reti won ti pin pe ko jo pe ko kan gbo anti o ye ko ni send there si oko re gan fun ara e wa ri pe mi kan je wa ri pe ko sa si lara pe ki yo lenu pe ko si a message yen lara o wa ri ko sa si ni lara mi ti e soro nibe but o ye ki o ye ki won ko lo ki won gan lo as a point of contact ni aye igba kan aye mi o se gbadua but if you know me very well today you will know that my life o ti to gbadua o ti se gbadua fun eyan aye mi ti se gbadua pe oluwa iwo to change ogun ko ninu aye oluwa lo change ogun ko ninu aye mi change ogun ko ninu aye omo mi change ogun kuro ninu ije aye mi e wa gbo o nti mo wa n gbiyanju lati so fun yin be mama yen se ri gba to ku tori pe awon nkan kan tun ro mo ti itan yen o tun le complete laarin osu meta ti ya yen ku sa ma mo lo ilu oyibo mo le ka 25 to 20 country ti mo turn laarin osu meta laarin osu meta ni europe te ri yen sasa ni bi ti mi o nibi to je gidi ni europe ti mi o mo se america lo fe soro nipa e ti ma so fo pe pe ese bi o ti te rara o sugbon mo je nikan gbo iyen ko ki n si lori mi ki mo n si nbe rara o ki n si nbe ki n si nbe mo pe obirin kan ma o pa okunrin kan tabi obirin kan o po du ko ko ma send the message ni atlanta georgia ore pastor won kan pastor friend mi ni o wa in canada pastor you pastor Raji awon a so fun o pe mo ilu america ni mi won a so fun yi dada but another story to ni won yen loto sugbon nigba to ku tan ni orun si ni ona la idi niyan ti eyin opolopo ti en lo church se tun ibi ti mo tun gbe yin gba won ni e mo gbadura kan ta yin oku e gbadura ki awon ta yin ki won yi pada let me tell you bitter truth ki se gbogbo ota re lo le ronu piwada gbo mi o mo mo pe oro yi e le fi criticize mi loni o le fi criticize mi lola o no wahala but I will let you know the mind of God ki se gbogbo ota re lo le gbadua ironu piwada fun to le ronu piwada awon elomiran wa ni e course ninu adua tani ba tu course bi o se wo lo sinu bibeli ko lo wo gbogbo samu se adua ni oluwa gbogun se adua ironu piwada ni oluwa gbogun ti awon tin gbogun ti mi fi ija fun awon tin fi ija ja mi je ki omo re ko di alarin kiri ki enikeni ko ma se saanu fun se adua ironu piwada ni boda sister se adua ironu piwada ni bibeli pe awon eyan mi se gbe tori ki won ni imo loni e so pe emi jesu e lo powe ni
o la won ti o fe je ki joba o le ko won wa ki apa won opolopo awon pastor yin ton ba ti fe tan yin won ni owe ni Jesu npa ta lo so fun yin pe owe ni Jesu npa ibi aye Jesu ni Jesu fi nsoro Jesu nigba ti abitan won so fun pe egbe omo yi o egbe lo si Egypt nitori ki erodu oba ko mo ba pa kini di ti a se fe pa Jesu se bi tori pe o je oba ni se bi tori pe o mu ami oba waye ni na on wa on fe pa won se tori ti be won pa omo ojo ti di omo odun mewa o ni ye mi to sonu lori aye Jesu nitori pe won fe pa Jesu o ni ye mi to sonu tori pe won fe pa Jesu to sonu nbe ara awon mo to sonu yen ara awon mo ologo ni won prince ku sibe prince o ku sibe awon to ye ko joba tan je omo idile oba tan bi ni akoko Jesu because ki se Jesu nikan na bi ni akoko yen ki se Jesu nikan ni won bi ni odun yen so won fe pa gbogbo awon ti won jo bi won papo nigba won yen gbogbo won na na pa awon mo kekeke nigba yen o wa ni Jesu pe owe ni Jesu npa se erodu sori Jesu soju e ri pe erodu ku ki Jesu to le pada wa si Jerusalem so in ti o je kokolopo yin le dele ni awon ota te ni erodu ku ki Jesu ko to le pada si Jerusalem nigba ti erodu ku tan awon kan iwa to ti won ti erodu ti gbe oro buburu si ninu pe because o omo yen ma pada fe wa se tori aso tele yen ma pada wa se nigba ti e ko si omo ologo to wa saye ti o si akosele rere ninu aye e bi akosile rere yen se wa ni awon emi okuku na ni an se mo follow awon akosile rere to wa ninu aye eniyan oro mi eni wa ri wi pe nibi ti elomiran wa sori ti ma so story aye ni lopo igba awon eyan ma so kun sugba ekun yen ko le o le ri omi je mo loju mi nitori pe o ti deri nigba kan ni America na ni mo ni idani loju nbe o wa nu CD ni kai atijo idani loju nbe wi pe ma je niyan idani loju nbe wi pe ma sorire idani loju nbe wi pe ma je niyan idani loju nbe ore ma sele ya mi ore ma sele ya mi o anti ma sele ya mi baba ma sele ya mi o baba ma sele ya mi ori yen in to gbe jade another full story kan lo gbe yen na lo gbe jade so opolopo yi enilo kolorun ko gbe onija ki irin ajo ogo ko le ya mi ese re nigba ti ya yen ku egbo orunsi now ka wa ni pe iru emi emi gangan ni mama yen wa ba mi pade to wa so eni nti mo so odun to ti se bi eni o tan ni afigba ti mo je eyan nigba yen kelukelu kan ni mo wo koja o nilu mi o na ni afigba ko wo mo jo niyan laye igba yen na to ba wa je pe aye ode oni ti olorun ti wa fi eyin eniyan olorun to ti fi yin ti ni die ki wa so pe mo fe koja nlu mi o ki wa pe eyan merin ki kan pe partners ni bi mefa ki so pe sister ni bi ise re o Saturday ni ati en lo ilu mi brother emi ati en lo ilu mi eyin te je partner mi ni America ti e wa si Nigeria e wa de pelu moto yi mo wa la fe lo si ilu mi ka wa koja nbe niru emi e gbo kini nkan ti ru iya yen kini nkan ti won ma so sugbon nigba yen won ni afugba ko wo mo papa jo niyan laye in ti mo fe mu fun won be ni pe to ba ti ku ireti wa fun o ola re daju emi le koro sugbon ola o dara ju emi lo in to nla koja ma je ki o ti o lati lo gbe ni ara re awon ta jo bere ta jo se ta jo ni ajo a ri pe mo ni mi o soro de gbogbo be yen opolopo ti ku ninu won opolopo bi iwere ni won se kiri ninu ilu won mu igbo kiri ninu ilu kini di to je ki emi le yi pada e wa gbagbe o lara awon eyan mi ta jo rinrin kiri laye atijo eyin te wo program ti mo se nilu mi chodun ni abodun to koja December last year te ba lo wo online e ri pe mo gbe okada kan fun okunrin kan ninu program tori ti ba ti se mo ma pin nkan in ti mo so yen ki se pe mo fi waasun o no mo fe mo fi ran eyin kan leti mi
eni ti mo gbe okada fun yen tori mo so fun eni itan to ba gbo ti wo li so to se awon miran le so nkan to lati motivate yin tabi lati le get attention yin no oro mi koja be en ti mo gbe okada fun ajo nsan oko rice ni ajo ngun keke ajo mo nlo si oke bareke jo lo mo ta tete nbe ni naye igba yen be ni ajo lo ngba telu tennis ni dofin ni be ni ka jo to je ta jo mo nka kiri awon lagbalagba laarin wa a mo so pe oga osan yin oga osan yin oga osan yin ni yen ni gba yen na imiran ninu won osin mo imiran ti ku imiran yi wa awon ta de jo je kan na ta jo se toro school opolopo ti ku sugbon nkan ko je ke ni o ku number 1 mo ni ipinu pe lojo kan yo dara fun mi ti won na ba ni ipinu pe yo dara fun o ikeji mo ri ara mo so ara mi nu ki le ri ara mi he idi ni e ti mo se ma nso fun eyin odo pe o ni mommy o ni daddy o ni olore kankan iyen o tumo si wi pe o le rogolo laye pe o kawe o lo school iyen o tumo si pe aye re o ni da ki yen gbe to lo si university nikan laye re ni dara eni ti ko ni ore ofe lati lo school iyen o tumo si pe o ti pari fun oyen o tumo omo yen bo o le mo ni ero school ni toto to ba je pe ni toto in to fe se je nkan gidi o le je eyan be wa wo se gbogbo pastor to je oloyinbo nlala se gbogbo won ni won wa ni won succeed ninu ministry ibe lo ti ri pastor ti o gboyinbo to je pe olorun a duro ti emi o so fun o pe pastor to gboyinbo pe olorun o si lodo won o mo si ni tumo o ti mo so fun o ni wipe olorun yato si eniyan so mo wo condition ara re lati fi se ara re lese eyin te ti mo follow wa latojo to ti pe se bi mo so fun yin nigba kan tan riran si mi pe ki fe anti kan pe oluwa lo ni ki fe o koju mi lo pupo o bi o ni so itan ti e o a gba le ni odun mewa lowo mi sugbon tori pe won so yi pe ohun oluwa ni bayi omo pastor ni bayi lo se reject mi emi de ti gbo o mo ti ta mo ti ni anu wahala o ni a mommy re go pe this is oluwa lo oni gaun eyo kan pe awe oni gaun kan se oga bayo se oni kaye gaun ti mo ni mo mi mo ye gaun mi baba borode iso lori program e kan ni geta won na a lo to duro ti nto to oluwa pe sugbon oni gaun kan iwo ta ran lo lewe giga egbo eyin te lo si school ile iwe tan ma lo lodun meji alakobe ni polytechnic le pe ti won ndi le pe e won ni o ndi in to ka ju yen lo o kan ni eni ta ru gbogbo owo le lori to ka iwo lo wa lo ki baba re jiya ki iwo omo ko tu gbe emi na reject olorun o reject mi awon lo reject mi olorun o se kini o reject mi won o wo ola eni ni won wo eyin eniyan mo ronu ola mo je ko je pe emi nikan lo a ma ro ninu irin ajo aye re to ba ro ewu wa be a dara fun bo so fun yin pe wa ri pe mi denu lo ibi ti mo ti gba ise oluwa mi o ni soro nibe fun yin nitori pe akoko o ti n pe tori pe mo fe ke gbadua ki mo kan ti e wa ki mo gbadua pupo fun o pelu gbogbo in die ti mo so ti mo kan ra big die ninu irin ajo aye mi o ye ko le ronu wi pe ogun ma se fun ma ni looto pe ogun se fun o ye ko le sure fun mi idi ni e wa ri wi pe mi le fi ise oluwa o le compare mi pelu other pastor o le compare mi pelu other prophet idi to fi le compare wa mara ni wi pe the way ta won se le mura o ma yato die si temi bi mo se gba ise oluwa o yato si be lomiran se gba ise oluwa o le ri mi ki fowo yepere mu ise oluwa sori ki mo daku lo bayi ti ba ti le ri ministration ma ji o pe e wa waasun oro olohun e wa pe adua wa o ko mo pe sabi a le sise oluwa bayi ma egugun mi a le ni o nitori pe igba mo sise ara egugun mi le si bo ni ma se wa ma sise mi yi ti olorun gba mi la le lori ma wa fowo owo yepere mu for example lati bi going to 35 days or 60 days or 40 days
la ti se so urupo to loni le nka to pe 31 days loni o te ba lo ka lati gba lockdown ti mo ti bere wa ri mo pe o ti ju 31 days ni gba ta de bere awon igba to wa ti mo minister fun ni igba meta lojumo ti gba merin lojumo to ba lo wo na ko wa wo o ye ko le fi mo bi pe awe yi ni to to o da olorun re yi o da mo now anti moru ara re pin brother moru ara re pin sori eni to gun o le se fun ni eni to fun ara re ru ara re pin pe ohun o le dide mo pe o ti pari fun ohun mama moru ara re pin baba moru ara re pin moru omo yen pe because omo to ro pin o le je pe ohun lo ma fun olayo lola boya omo yen aro ni boya omo yen ko gboran dada o wa wo pe boya ko lo gbe omo isigbo boya omo yen mu siga o mu gbo tele o nko lo fe mu zaida ko je pe ogun ibi ti o ti bi lo apeti aye omo yen zaida ko je wi pe ari ai ba soro ki ko ni ko si ki communication se communication ni eyin te gbo ibo se mo correct o boya communication ti o si laarin iwo ati omo yen lo je ko ba egbe kegbe lo je ko ba rin lo se wa wo wi pe ah o ma ti pari fun omo yi boya oko re yen na o wo pe ah o ti pari fun oko mi ko le je nkan kan mo emi ba fun olamoran wi pe mo ru be sori omo ti eyan ba ti so ire tinu lori e iru won lo ma pada di olu omo ni ola iru won lo ma pada di okuta ti awon omo le ti won ko sile wo mi o emi ti mo mu aso kan kuro ni ilu mi bata kan ni bi odun bi marun seyin kabiyesi olojido ti do ekiti won fun mi ni 5 hectares e ki se ika o won fi 5 hectares of land won fi ta mi lore pe ki lo fi se ise iranse ni ilu mi ilu ti mo ti mu sokoto ka atebu kan ti mo ti mu kuro nigba to tu di odun to koja ti awon oba ewi ado awon oba orisirisi oba alaye toro oba olojido gbogbo won ti olorun tun ko ijo kan fun wa nilu ado ekiti eyin te n wo program wa dada ti a n si church yen kabiyesi oba ewi won tun so fun olojido pe ki wo ni ikoko iye ijo nla rabatarabata bi eleyi si ilu ado ekiti pe e je ko lo ko ikan o si ilu re na pada mo wa ni won ti fun mi nile mo wa ere ni mo ti eyo mo nibo to kan te ti jina die si igboro ni won ni kabiyesi won ni awon kan fi se ere ni won ni e fun nile ni igboro cheri ko to pe ojo merin another 6 plot of land kabiyesi won tun wa fun mi pada pe omo woli wa tun gba ti ko ile oluwa se ni bibi ibo ni ibe yen ibi ton ti fi mi bu iya mi ibi ton ti fi mi bu baba mi ibi ti emi gan ti mo ti sori tinu ti mo ti n toro oje ibi ton ti mo mi si eniyan ti o le je eyan laye mo ranti ojo kan be iyen ni ma fi kase ele ti mo fe lo se crusade ti mo ma nse kabiyesi ati awon ijoye won de do sinu won do saafin de mi àwọn mọ́tò tó tó pàdé mi wọ́n dẹ̀ tó lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ àwọn ọba wọ́n dẹ̀ tẹ̀lé mi wọnú ìlú yẹn àwọn bàbá yẹn expect ọmọ kan wọ́n expect ẹnìkan ọjọ́ yẹn wáyé ní fún mi nílùú mi èmi tí mo kúrò ní ìlú tí àwọn èèyàn mọ̀gbà tí mo lọ ṣùgbọ́n ìgbà tí mò ń padà bọ̀ àwọn èèyàn mọ̀gbà tí mò ń bọ̀ ní ọdún yìí ọlọ́kadà mo kọjá nílùú yẹn ni o mọ̀ pé wọ́n rí mi lójijì wọ́n dẹ̀ fọ̀kadà lé mi wọ́n fọ̀kadà lé mi láti ọ̀nà gangan modu wọ́n lé mi dé òsì èkìtì pé bàbá ẹ gbàdúrà fún wa ẹ gbàdúrà fún wa ẹ gbàdúrà fún wa ẹ gbàdúrà fún wa lọ́kadà àwọn pásítọ̀ wa sọ pé dádì ká nípẹ́ dúró níbi ibẹ̀ yẹn bó ònà bá ṣe bòyí mọ́lẹ̀ níbi ibẹ̀ ṣùgbọ́n láyé àtijọ́ wọn ò lè bòmí mọ́lẹ̀ bẹ́ẹ̀ o wọ́n rí mi bí ẹni tí ó ti parí fún àǹtí ènìyàn lórí ọ bí ẹni pé ó ti parí fún ọlọ́run sọ pé ó parí fún ọ ọlọ́run ò sọ wípé inú ipò àgàn yẹn ló máa kú sí ṣó wá rí àmọ̀ràn kẹta tí mo máa fún ọ ìwọ fúnra rẹ ní ìgbẹ́kẹ̀lé nígbàgbọ́ nínú ara rẹ pé ìwọ náà lè o lè jẹ́ èèyàn sórí tó bá ti wọ̀ nínú ọkàn tó bá tẹra mọ́ o máa rí gbà o ọ̀pọ̀lọpọ̀ míìsì ẹ̀ nítorí pé ìran rere tó ní ìwọ fúnra rẹ sọ dànù ìran rere tó ní kò sọ dànù ó jẹ́ kó míìsì go mọ́mì
farada ko foriti iya mi tan fi mi bule ni laaro yi mo ri message iya mi te meji mo ri ti baba te meji lele te mi na ma fi sere fun yin wi pe good 30 years mi ri eni keni kan ki ni pe happy birthday sugbon leni ko si bi mo se gbon to ateyin tori Facebook ateyin tori Instagram ati ori WhatsApp number mi kini number mi keji number keta mi o le kaye message happy birthday ti gogo yin fi send mi o le so iye niyan to kini loni pe happy birthday fun mi leni leni knockdown oni ye cake ti awon eyan ge fun mi loni mo wa so fun awon partners wa glorious generation partner mo wa ni ewo mo ni kani pe kan ma ka ye ojo ibi mi leyo kokan pe cake kan ojo kan mo ti be rodun kan ta ti fe le ko iye cake iye ojo ibi mi tan ti fe ko le lati fi pe ki fi ge cake emi tan o so ojo ibi fun ohun le yan le wa se fun loni ti won na ba nigbala to nigbagbo pe ko si ohun ti olorun ko le se ije omo wi pe oro ti e na o de ma di ayo je omo wi pe aye re na o le dara mo gbagbe ibi ti aka ewe psalm 118 verse line 22 and 23 okuta ti awon omo le ko sile o ni o di pataki igun ile lati odo oluwa ni eyi o se iyanu ni oju wa seri bayi gbogbo ti mo so fun yin yen lati odo oluwa ni e ri pe o se iyanu won ni lati odo oluwa ni eyi nitori pe o se iyanu ni oju wa lati odo oluwa ni eyi o se iyanu ni oju wa to ba gbagbo ninu olorun o ma ri ona bayo gbagbo pe nti omo yen face loni pe o le ditan iwo na gbagbo pe in ti iwo na la koja loni o le di itan gbagbo pe eniyan lo fi ole eniyan ma pa je ti e so fun o ero lo fi ole ero iyato wa laarin eniyan ati ero iyato o wa laarin eniyan ati ero eyin te se enjoy ni wa a so fun eyin America and Canada number ti e le send di eyin te le fe join glorious generation partners America and Canada ikan lara awon partners wa ti won gbe America brother Adisa awon ni won ma je head ni America ikan lara omo woli mi na ti o wa ni glorious generation partners to ti lo si Canada to ti relocate ohun tori pe o ti mo bi a se nse ohun na le so gbo o le so eri ara re fun yin pe woli alo olorun kan ohun kan legbe oluwa ni o ba won debe mo pe o wo program mi lowo but number ti o ma send the mail ni ta ma fi send the form to ma fill ati awon nkan to ba ri be ti igbagbo re ba gbe to mo pe o le jo lo to si o wa bi oluwa o so pe ko join ni o ko teyin lo n bere ni mo se n so ile fun iso eyin ti America ati Canada ati n fi si waju oluwa mo ni awon partners ti won ti wa lara wa ni London ani ni Germany bo mo ti fi si inu okan oluwa pe ta ni yo je asoju wa nibe so ni dita ti se so ti ibe bo before this chaos e ko to pari lagbara olorun ati gbohun oluwa lori ti mo fe se 070 36 73 94 32 ni iwo to ba wa la America tabi Canada ki n se ro pupo o because bi o ba te jero pupo temi tori to ba ifil form gan emi gan fun ara mi ti ma gbadua si pe se eni yo because to ba ti so pe o ti de eyan mi tan number 1 in to ba ti face ajo n face eni irorun re ajo wa nu irorun ni idikeji re ajo wa ninu idakeji re so ni mi se n so iyen fun so emi agbadua to ba tori aye atijo lo ti je pe gbogbo eniyan gbogbo la ko paapo ṣùgbọ́n nisin a ma gbadua fun gbogbo eniyan o nisin a fi sinu adua so a send the mail ye pelu number re London America and Canada 070 36 73 94 43 ko ta ti awon imole ko sile o di pataki igun ile sam ti akalana o nikan na la ma ka si omi yen emi nikan ni mo fe gbadua so mi re yen loni gege bi itoni
Oluwa emi nikan ma si gbadua si ororo re loni ibi ti ma ba de loni niyan ojo iwaju nbo so je pe odidi osu kan si meji eh anti eni ola eh ki loruko e Adeola Nfara ti nko si bebe yen o lo ma je ed eyin ti Canada because ara partners mi ni only so fun yin pe o je living testimony lara won ti ti Olorun lo ipe so oro wa koja wi pe I need re Lord yen lara o eni ti igbagbo re ti Oluwa ba fi ye mi po ni gbagbo nu ipe ko le dara ko mo wa bo ti send go feel the form go lo se didan ti Oluwa ba so pe o si lara won mo eni yen nipa ti ise iranse yen o le si nbe so di ni yen bo ko nse pe pupo be so leyin ale ko nse pa so mo lola so iwo to ba ti fe se tete fi ranse si ibi be loruko Jesu Oluwa yo dara fun wa Psalm 114 bi be ko o na mi si omi ati ororo re Psalm 114 iwo to ti fun mi ni cake birthday mi birthday o ti pari o ti le ra cake fun mi o ti le fowo cake mi ranse o eyin America e se nji de da osan se pon ni o e fowo cake mi ranse mo beyin o ogo ni fun baba ati fun omo ati fun olorun emi mimo bi o ti wa lati ko se on be ni sun be ni o sun ari ni igba gbogbo aye ani pekun ami Psalm 114 la kini de ipari ni igba ti Israel jade kuro ni Egypt ti ara ile Jacob kuro ninu ajoji ede niyan Judah be ni mimo re Israel di ijoba re okunri osa Jordan ri pada seyin awon oke nlanfo bi agbo ati awon oke kekeke bi odo agutan kini o se o iwo okun ti iwo fi sa iwo Jordan ti iwo fi pada seyin eyin oke nla ti enfo bi agbo ati eyin oke kekeke bi odo agutan wari iwo ile niwaju Oluwa niwaju Olorun Jacob eni ti o so apata di adagun omi ati okuta okuta ibon di orisun omi ogo ni fun baba ati fun omo ati fun Olorun emi mimo bi o ti wa lati ko se o nbe ni sin be ni o si ma ri ni igba gbogbo aye ani pekun ami wo bi o si ori omi re yen mo fe ki gbagbo re ko ro mo bi o ni pe adua si ola leyin mo fe emi na tun fe mo kan fe so tele si o mo de mo ami re ni mo kan nilo lati mo reti ti wo ba gbagbo iwo yo ri oko Oluwa Olorun emi awon woli Olorun ti o yi pada ati leyin awon eni ipe ti o dale majemu ati leyin awon eni ipe ti o fi nkan miran kun oruko re ati leyin awon eni ipe eni ti o sa anu fun mi eni to yi itan mi pada iwo ti o mu iran mi se iwo ti o so okuta ti awon omo le ko sile ti won di pataki igun ile iwo nikan ni emi gbega iwo nikan ni emi mo bi Olorun emi awon woli da ope wa iwo ti o yo mi ninu ogun iwo ti o gba mi ninu iji iwo ti o gba ninu okuku iwo ti o gba ninu inira aye iwo nikan ni emi mo iwo ti o so ori eru mi di ori oba iwo nikan ni emi gbagbo ninu e emi awon woli da iyen wa alagbara ni ise da ope wa oba awon oba da iyen wa Oluwa awon Oluwa da ope wa emi awon woli da iyen wa oba awon oba da ope wa fi yore sinu omi yen o si si bayi fi yo yes mi o ni ko de o ma de je ko mi yen dada ni bi sinu e ma je ko dada lori gbogbo awon ayan fe yi lori gbogbo awon eyan Olorun yi lori okunrin ati obirin emi dupe lowo re Oluwa tori pe iwo ti o yo mi ninu ogun baba mi kan gbadua fun mi loni won fi bi 25 minutes won fi gbadua won fi bi 8 minutes won fi dupe won ni Oluwa lo ogun ti ori ti awa mo ko se gbadua
o se ni to le so wi pe iru ogun to ri pe ki eniyan ko ri pe eniyan pe kokuku lo ko si agba mi ogun ki eja gbeje won ni sugbon aanu ti olorun fi yo ninu ogun aanu to ri gba won ni o se gbadua o se ti beere lowo olorun e gbo olorun mo dupe pe bi iwo olorun se le mu mi kuro ninu ogun nigba kan pe iwo na le mu awon eyan yi kuro ninu ogun o le mu omo obirin yi o le mu kuro ninu ogun omo okunrin yen o le mu kuro ninu ogun okunrin ti igbe aye ohun fun ara re para re lekun yi to je pe oti mi mu saani igbo mi mu saani ege kegbe bi ba rin saani tori pe iwo olorun le yi won loke para o le gba aye won na emi mimo gba ope wa amen oba angeli ati eniyan gba iyen wa amen emi mimo gba ope wa amen oba awon oba gba iyen wa amen oluwa awon oluwa gba ope wa amen emi awoli gba iyen wa amen tori pe ti iwo ba le mu alaso kan ti o fe le ka okunrin kan o so pe jo mo fe ran gan fun daddy aso mi lo si buju ara to fi mo niyan emi o ipe mi o le nkan aye pupo ise oluwa ni pe mi nle iba je bi sign iba won je bi sign owo kekere lo ran aso mi elo mi lo so pe mo fe ran aso 10 fun daddy mo fe ran aso 15 mi na so pe mo fe ran aso 21 ojo wo mo fe lo wa ni sugbe ijo e sha lo mo ni anti mi kan o wa ba mi Finland o ni daddy o ni please just use this baby o ti eju ojo kan mo wo ti ti ke se gaun o ani but awon record abi pe mo like marker yen mi wa ajo ara pupo wa ri pe gaun mi mo feran sugbon tori wi pe okan mi kan ro mo gege bi ito ni pe ki sa lo olorun mi iwo ti o le mu ki awon eyan wa le mo da sobo ikoko mi loni iwo yen mo gba ogbo pe ibi ti awon eyan won yi na o tin ri oluranlowo iwo olorun le gba won agbe oga gba ope wa tori pe o le tu aye won sile o le ran won lowo o le saanu fun won o le se na ki oro won ko di e ri ko le ma jere okan bi o ti se temi ti oro aye mi na yi opo okan awon eniyan pada emi awon boli gba ile wa arugo ojo gba ope wa emi awoli gba iyen wa olorun alagbara gba ope wa oba awon oba gba iyen wa oluwa awon oluwa gba ope wa akoko olorun ti o dari ese jimi gbogbo ese to le mu ki iwo eniyan gbogbo wonyi to le mu ke ma ri bi olorun ti to gbogbo ese to le mu ki aso tele oni to le mu ko ma se mo yin lara gbogbo ese na oluwa ba pare oluwa ko saanu fun peteru oni peteru oni esu fe ni o oni sugbon ni mo ti gbadua fun o ki a ma se ku onu bi alikama olorun gbogbo ese okunrin ati obirin ati ese temi gan to le de nadua to le mu ki ogun yen ko gbemi wa awa bere lodo re ẹni ogbó ìgbàani ẹni tó ní agbára ní gbogbo ayé àti ọrùn gbogbo ẹsẹ wa olúwa dáríjì olúwa dáríjì ẹmí mímọ dáríjì arúgbó ọjọ dáríjì ọba àwọn ọba dáríjì ìjìnlẹ ìfẹ dáríjì ọlọrun tí ò lópin dáríjì ọlọrun tí ò láfiwé dáríjì ọlọrun bua bua ọrọ kẹta mo béèrè agbára. Hey, agbara ti o je ki ogun aje ile wa ko bori mi egbo egbo to ba la diju tele laju gbo ti mo fe so yi ilu mi won ma so pe ori kikan wa be tan ma ki won on awi iyan lo ma aje rijiyan ko mo info ke fo lo si gangan iyan ni pe aje ti o mo nfo ni osan to mo nfo ni osan but so pe awon aje kwekwe la je ti le todo yi won le gbe ara won jade pe aje ni wa but my ile won ni awon ni aje omo aje
ti o mo nfo ni osan ko si bi ta o le fowo eh iwo olorun to gba ni iru agbara yen na ni mo bere fun awon eyan yi iti pa je o le ka iti pa okuko le ka iti pa elebo logun le ka iti pa ilere o le ka mo agbara yen oya egba agbara imularada oya egba agbara ibosan oya egba agbara ti okuko le ni pa le lori loruko baba tomo temi mimo oya egba agbara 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 agbara ko se mu agbara ko se kolu agbara ko se doju ija ko agbara se gbe agbara so gbe agbara tegbe atokunrin atobirin to wo wa lowo lowo oya egba agbara loruko baba egba agbara ti omo egba agbara ti emi mimo egba agbara loruko Jesu egba loruko baba egba agbara gbogbo mi ti egbe dani gbogbo oro ti egbe dani asa ko wi pe emi oluwa jehovah nbe ni ara mi nitori ti o ti fi ami ororo re yan mi lati ma wa sun itusile fun awon ode ti je ki awon eni ti ani lara ki an lo ko ba ri be mo so tele oni ti egbe dani yen loni emi mimo yi pada ororo yen yi pada si omi agbara si omi iyanu si ororo igbedide si ororo igbega loruka jesu oya oluwa yi pada gbogbo eyin ti aye yin sokun gbogbo eyin ti aye yin ogun yin gbogbo eyin ti ayan mo yin pongbe ninu inira loruko jesu olugbala bi o ba ti mu omi yi bayi ayan mo re o ya ko bere ise bo ba ti fo mi yi we la leyin tabi la ro la ogun ko ma se fun o mo ni ki ogun ko se ki ogun ko se ogun ikorira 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 ko se ogun amubo ko se mo ni ogun amubo ko se ogun gbese ko se ogun iji ko se ogun wahala ko se ogun aseti ko se ogun gbese ko se ogun amubo ko se ogun ikorira ko se ogun ikorira ko se ogun amubo ko se ogun gbese ko se ogun ara tita ko se ogun agan ko se ogun amubo oko amubo ayapo ni ko se ogun koyun mo baje mo lara yen ko gun yen o se mo ni ko gun yen o se ogun oje oju orun yen po ni ko se ogun ibalopo oju ala yen po ni ko se ogun ta ma gun obi eni gun ese loju ala to ba ti mu obi to fi we ogun yen se asewo mo ni ko gun yen o se asewo gbogbo ogun to mu ko ma seru loju ala ogun to mu ko ma rinrin irin ti o lopin loju ala wa elomiran ya ka ori pe o kan rin lo sa elomiran sare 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 ko ni ri ona bayo to ba ti mu omi to fi we to fororo ipara to bu sori loruko jesu ogun buruku ko se asewo le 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 olorun gbo adua oluwa gbo adua oluwa gbo adua gbogbo e te wa nile iwosan oya e gba imularada loruko baba e gba imularada gbogbo e te leje riru eyin te ni inu riru eyin te ara ma n ta yin eyin te ni osa eyin te ni diabetes eyin te ni cancer eyin te ni high blood pressure
gbogbo nkonko sa eyin te ni partial stroke gbogbo omo ti o le rin omo ti o le soro olorun o ti se ni igba kan ninu program yi igbagbo mi ro boro re mo so tele bi e ba ti nwo mi yi itusile patapata o ya ko de bayi itusile patapata mo ni ko de bayi itusile patapata loruko baba tomo ti emi mimo mo ni ko de bayi itusile nla loruko jesu olugbala mo ni ko de bayi gbogbo eyin te nda mu lori omo bo ba ti fi omi yi fun omo yen lati mu boya ko gboran si o lenu tele boya o rin rin kunrin ti o ye kunrin olorun to yi mi pada olorun to le mu ki ma ba awon eniyan mimo wa ma rin papo olorun ti o le mu ki ma fi igbe aye mi igba kan lati le ma fi gbadua lati le ma fi gba eyan mi yanju omo yen nibi kibi to le ko wa to ba mu ninu omi to fi ninu omi yi we olorun to gba mi o ya ko gba omo yen ko tu omo yen sile lomo to fo nba nu je yen lomo ti o ma se tori ti e lo ago olopa to ma se tori ti e lo sibi ta tin tanju were lomo kini iru ijiwo ni oja mi mo so fun pe mi o mi akoko kankan o si lati le soro aye mi eyin te ti ri photo mi kan lori Facebook nibi ti mo tin gba table tennis mo debi kan ni abroad won ni kin wa gba table tennis kin wa ma gba fun under 23 won kan fun mi ni iwe igbelu pe won ba mi se tori pe niru akoko mo n soro bi odun kan sodun meji si meta seyin bayi mo ni emi se iru akoko yi kin se wa ma du o ma gba table kiri kin se mo ni ye ise to wa ni waju mi gbo o sugbon lana o ye ki ti fi nkan wonyen ki ti fi dide lati fi je eyan sugbon ogun ibi ta ti bi ni o ni rara bi ran mi ba le se olorun to tu mi le loruko baba ko mo temi mimo omo re yen oko re yen tabi boya aya gan lo ti fun o ni soro na leyin abu aye emi mimo ko tu aye re sile oba awon oba ko tu aye re sile olorun gbo abua gbogbo eyin okan ti e wa nile iwosan te ni aisan coronavirus lowo lowo te n gbohun yi tabi to je inu ile lewa tori pe olorun ti o ti se fun eyin kan ri ti a de ti gbo eri yin igbagbo yi wa ninu okan wa ati aye wa pe iwo olorun ti le se ju be lo loruko jesu oya egba iwosan loruko baba egba iwosan ti omo egba iwosan ti emi mimo egba iwosan olorun gbo adua orile ede agbaye oluwa la koja lati tete ba wa fopin si coronavirus loruko jesu oluwa la orile ede agbaye ya oluwa saanu fun wa pa ese wa re olorun gbo adua gbogbo eyin ayanfe bi e ti celebrate mi loni emi so asotele mo da ororo yen mo mo ororo to wa lowo mi mo fi soro agbara si aye yin emi fi ifami ororo yan mo gbo bi Samuel mi niwaju David tabi ni ile Jesse mi o mo ile baba yin sugbon mo pe gbogbo okunrin atobirin to n gbo mi mo yi idile yin pada si idile Jesse mo wa koja si ibe loruko Jesu Kristi ti Nazareti mo wa pe gbogbo yin atokunrin atobirin yin mo pe yin ni David a de fe yan o ororo yen to ba ti kan o ogun ko se asewola ogun aso ni dero eyin bo ba ti lo ororo yin ogun yen se fun oko ogun ti ki je ko pe lowo olore hey nigba mo sise bricklayer another itankan niyen tan ba pe nkan rere tan ba fun won lowo to ba ti ku die ko kan mi owo ma tan be tori titemi na tori pe ise ti mo se neat na se fe fun wa lowo another itan miran tun niyen o olorun mi mo duro bi Samuel se gbogbo eyin ti ileri ma nye laye yin gbogbo eyin te ki riran lowo ti won ki rorere kan bo roro iba ti kan o loruko baba tomo ti emi mimo nkan rere ko bere si so gangan re nkan anu ko bere si kan o aye re ko bere si nituwa wa de laanu gba wa loju rere olorun gbogbo ibi ti e ti mu ebun ebun ikini
ẹ̀bùn orin, ẹ̀bùn messages, ẹ̀bùn owó tí ẹ fi ránṣẹ́ sí mi lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́ kó tó pé 41 days ìrànlọ́wọ́ tó máa kọjá ọgbọ́n yín, ìrànlọ́wọ́ tó máa kọjá òye yín lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́ a fi àánú yọ̀dá rẹ̀ fún ìwọ gan tó kàn jẹ́ wípé mẹ́sáàgì ló kàn fi kí ni pé bàbá ẹ kú ọjọ́ ìbí òní mo ní gbogbo rẹ̀ ìrànlọ́wọ́ tó máa kọjá òye rẹ̀ àánú tó máa kọjá òye yín gbogbo ẹ̀yìn tí ọlọ́run lò láti mú kí òní kó dùn fún mi gbogbo ẹ̀yìn pàtàkì jùlọ ẹ̀yìn tí ẹ gba ìran ìpè mi gbọ́ tí ìrere kristi tó ka yín lára pé bàbá tí a bá wà ní ayé o a máa ti ìpè yín lẹ́yìn a jọ máa káàkiri fún ìrere tí ẹ mú èmi jẹ́ ọjọ́ ayọ̀ ńlá fún mi lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́ ọ̀run àánú yín ó yá kó ṣí padà ibi tí àwọn èèyàn ti kọ̀ yín sílẹ̀ àánú kó gbé ayé yín bẹ̀ ibi tí ẹ ti mú owó ọ̀pọ̀lọpọ̀ ńlá ẹ̀mí mímọ́ kó fi rọ́pò síbẹ̀ ẹ̀yìn tó jẹ́ pé thousands lẹ ti ná rí tẹ́ ẹ̀ tí ìwọ million kí ọdún ìtò parí ó yá ẹnọmọ ná million ẹ̀yìn tẹ́ ẹ ti bọ́rọ̀ yín dé millions tí ẹ̀ tí ìná billion ní ọdún yìí iṣẹ́ tí ẹ mọ̀ gbà tẹ́yìn náà mọ̀ gbàṣẹ billion lórúkọ jésù olùgbàlà ẹ̀mí mímọ́ ó darí ẹ̀ sí i ẹnọmọ aráàánú gbà orí yín ò ní gbàbọ̀dẹ̀ nínú ìpètẹ́ nígbàgbọ́ sí ojú òní tì yín orí yín kò ní gbàbọ̀dẹ̀ gbogbo yín bí mo ti fẹ́ kórí fún yín olúwa kó jẹ́ orí bẹ́ẹ̀ fémi náà bí ogun ti ń ṣẹ́kun yín yẹn kógun náà kò ṣẹ́ fémi náà sí kémi náà kí n má ṣe jábọ́ kí n má ṣe wálẹ̀ kí n má ṣe padà sínú ogun náà ọlọ́run gbọ́ àdúrà gbogbo àdúrà tí mo ti gbà sí olúwa fún ẹ̀yin èèyàn yìí lónìí olúwa kò fàánú dáhùn goni fọlọ́run lókè ọ̀run lórúkọ láti jésù kristi olúwa wa àmì lórúkọ yìí god bless in america tí ó ti sẹ́ndì oyè wọlé tí ó ti sẹ́ndì kéèkì bẹ́ẹ̀dì mi tí ó ti sẹ́ndì ẹ̀ sí mi sẹ́ndì ẹ̀ ó ṣe pàtàkì o lórúkọ jésù olúwa yóò dára fún yín 11 ní òní 11 p.m. sí 12 o'clock continue ládùá yẹ àti òróró sọ pé òróró yẹn ó dàbí pé ọ̀tún la ló máa tó pé 7 days lórúkọ jésù olúwa yóò dára fún yín mú òróró rẹ omi rẹ yẹn ni pé ní 11 ní alẹ́ lónìí 11 kí wọn náà like page yẹn kò fọ́lọ̀ ẹ̀ lọ sórí youtube wa kó lọ wò wá bẹ̀ so ẹ̀yin tẹ́ lẹ́fẹ́ join yẹn o gbúdọ̀ ríṣì nọ́mbà tí mo send sí yẹn because lọ́la fọ́ọ̀mù yín yẹn máa tẹ̀yìn lọ́wọ́ wàá lè send yẹn padà sí wa títí wednesday so wọ́n á lè connect mọ́ yín pé ẹ ti group ẹ kàn sí àìdí bára yín lórí group mi lórúkọ jésù olúwa yóò dára fún yín ìyẹn ẹ̀yin tí abágbàdúrà lè lórí tí ẹ ti di ara wa kó fi full name ẹ kó fi síbẹ̀ full name ẹ email ẹ phone number rẹ kó fi sí full name ìyẹn orúkọ tó ń jẹ́ nínú bíbẹ̀ because ẹni tá a bá ti mú so orúkọ ẹ̀yẹn máa kọ́ gbàdúrà sí ẹni tó máa feel lórí fọ́ọ̀mù rẹ náà orúkọ ẹ̀ láwọ̀ abẹ́ because gbogbo àwọn partners mi kò sẹ́ni tí mi ò mọ orúkọ wọn tí bá ń gbàdúrà mi ni máa sọ pé màá máa dárúkọ rẹ ni lágbájá báyìí olúwa ṣe báyìí lágbájá báyìí olúwa ṣe báyìí bí mo ṣe máa ń ṣe fún wọn nìyẹn so mo gbúdọ̀ sẹ́ndì orúkọ ẹ̀yìn yẹn ni o sẹ́ndì ẹ̀ lálẹ́ yìí sẹ́ndì phone number rẹ full name phone number pẹ̀lú email yẹn ẹnu nǹkan mẹ́ta tá a ní ìdìmọ̀ nìyẹn tó bá ti débẹ̀ àwọn nǹkan tó kù yóò ti wà nínú form tí ẹ fẹ́ fill wà á mu omi yẹn ìwọ tó wojú ọlọ́run fọ́mọ yẹn mu nínú òróró yẹn ìwọ tí period rẹ stop yẹn lòróró yẹn bí mo ṣe ní kó lu náà kó mu níbẹ̀ kí o dẹ̀ mu nínú omi tá a bá ti ka hallelujah kó lọ fi wẹ̀ kó dẹ̀ wẹ̀ tì lé ẹ̀ bẹ́ẹ̀ títí di àṣálẹ́ tá a tún pàdé orí yín ò ní gbàbọ̀dẹ̀ o hallelujah lábẹ́jẹ o hallelujah hallelujah hallelujah. Sifo isale ti mo wa.
láyé lè mọ̀ wípé àdá mi mọ̀ ṣe. Bóyá pariwo ti yẹ. Ọlọ́run pẹ̀lú ìlú Olúwa lọ. Wọ́n bá gbé mi tí mo ṣàlẹ̀ tí mo wà. Lọ́wọ́ agbára. Lọ́wọ́ agbára lójijì ló gbé mi dìde. Láyé lè mọ̀ wípé àdá mi mọ̀ ṣe. Ọlọ́run pẹ̀lú ìlú Olúwa lọ. Wọ́n bá gbé mi tí mo ṣàlẹ̀ tí mo wà. Lọ́wọ́ agbára.